Fechou. Não, fala mais, show. Auntie, have a person, a Kaleo. Good evening. But all that you cook was okay. A cover, sorry, too. Thank you. Good evening, everybody. A job, I'm share, a share, share. Oh, a share, share, share. Please share, share, share. Brother David, I mean Sister David. Sister Princess. Share, wow, all right. Hey, share, share, oh, hey, share, Emma, what? Hey, John, to be alone, Emma, me share. Emma, wait, what do you want? You got that, can you share to him you like him? Emma, me share. Good evening, please share, share, share. Sister Lara, share, well, okay. Sister Tola, Ekale, Ekabo, sorry, too. Please share, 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 Ekabo, sorry, too. Àbúrò yín ẹ̀jẹ̀ yín ọmọ yín. Please share, share. Thank you for sharing. Sister Morayo. Share, wow, okay. Sister Shade Ekale. É de cuewomo, olon awo, olon adasio. Ẹjọ́ ẹṣí ẹ dákun ẹsí ẹsí ẹ atún ti dé ó máa gbáàsì ó máa láàdù bí ẹ̀jẹ̀ tèmi lọ́ba lọ́ba níjòyè níjòyè ó máa láàdù ó máa gbáàsì. You are welcome ẹ̀ka ẹ̀ṣẹ́jàre sísà tèmi. You are welcome my sister ẹ bá mi kí bébì mi o. Ẹ bá mi kí pé à ń kí o. Ó káàbọ̀ sáàrin wa o. Ẹ jẹ́ ṣe ń gbọ́ mi ṣé ó láàdùn ń bẹ̀ yẹn. Mr. Sade, kí lorúkọ bébì yín? Mo rí pé bébì bọ̀ì ni fine boy. Láyé pọ́kùnrin lọ́lọ́run á wò ó aṣọkùnrin kalẹ̀ o lẹ́yìn ẹ̀ ìbejì làǹtìlanti ni ìbejì. Sista Omega Sista Omega continue laughing.
Welcome on the board. Please share, share, share. Kemi Olunlo, you're getting here. Kemi Olunlo, you're getting here. Ainki Adeolorun tolo tolo, getting here. Ejo e si ejo e ba mi si e Kemi ole to ye pe ibon lo si ma gbe last o lo se oloju don baby awi to wa ma seju bi pa na oju kan fi kan ri na. Good evening, my sister. Oloshi o ma le awi to nje won marun ekokan o de ni ya nje iya e na lo ma je pa Oloshi awa wi to na oni bid oni BDP bi asa BC DB DB dabi DH lo ni lo ma pa iwo Oloshi yi sister Dayo or brother Dayo ne kale eyan lai mo ore eyan ba wa mu ore je yi imagine iwo Kemi on fun eni odidi $600 oh appreciate show mi to ba kon on fi di that temi mi o fe kon fun eni 60 to yo. Temi Dayo abi ta lele Temi ta okay Temi Tayo sorry e kale lowo comment mi jo ti mama so pa awon fe fun e lowo try ko lowo comment mi lowo Kana John ko lowo comment mi be ninu bi mi mo so fun mama pe ma fun wo ma yi lowo yi mo nse pe sinu ni mi o gbadura kan fun eni sisi be ninu bi mi pe mama e ma fun lori buku yi lowo o ma lo fi mu gbana ni Oloshi so wo ba mo po mu gbana ni a mo o mu gbo mu gbana wa ma no o siki opolo o pe to polo ba pe o de bo sita ko ya were o ma ti gba to tin to owo lori social media ni e je mo ka message kan ni olori ibu awa wi ton fun e lowo o sari lo yowo yen lori go fun o wa so kan o fun e lowo kankan o terrible gan o wa dangerous gan ni eh se be na mi ti so si ta po ni nkan te fe se o ni nkan te fe se eh to pa iwo eyan ma ye cool down Show ba mo bo se nlo ni Show ba mo bo se happen ni O wa me support gbowo pada ko ti e fi elenu ko ba eleru Sayo mo pe tolorun ba baje ko si be se le baje ni Se message yi o ti ye yin ni Afoju to wa lori social media gan o mo pe yowo yen ni o mo po yo ni to won ti mo pe le bi ni e wen ko ti e gbagbara na to ba mo pe ewu baje le ma nwo ibaje o le fi yin sile so wa ri je ki wa so fun e owo ta wa gan fun yin a fi gbe wahala agbana idamu a se ri afato a fi le danu si waju ni ko lo ma ba yin gbe sister fo bojo se wa so wa ri pe lati gba to ti gbowo yen nsin lati je ati mu abike lo ti di lori social media se wa ri pa wa gan ju yin lo
wi pe kini owo to ye ka bi ke pa sinu Fordian Foundation o no wa nda fun wo bayi eli ashi to fun kemi ni 250 so fun abi ke ni 50,000 bi ko le fun o bi pe ati work agbana gidi fun yin se bi pe agbana nla la gbele yin lowo up away nation ewe aje ki ri owo yin da up away nation opo lo nja ran iran ni ogbon ni o je ka wa ga o ri ni owo to ye kan ma fun aga olori oko won to nrojo bi ibaka kemi olun loyo na wa fi ntakale lori se wa ri pa ti gbe wa la bayin bayi se yin na wa ri se ri po ga yin ni ewe jensin o ya fa yin sirin o ya to tin si waju ya yo shelf ki lese yin pe e ma sare moto e ma kolu keke Sherry, ah, yewe, up away nation. Owo to ye ka bi ke ko wa ma fi se, ko wa ma fi gbadun won atawon omo e. Ke mi no wa fi ntakale lori. Iyen na tun deep o. Titi de ori awon to sese wo egbe yin. Won tun lo ta code won, won ko fun kemi Olunloyo. Iyen na ma deep o. Sẹyin na wi pe we do le se Sẹyin na wi pe believe gidi lo wa nu opolo wa bayi o nja ran ran ni ise believe le ri yen ati je ati mu abi ke ba wa gbe fun kemi Olunloyo ka bi ke wa ma sare kiri loku bayi Sẹyin na wi pe ogun patu se ye fe bere ni Tori gbogbo awon to ye ko dawo fun EPM Foundation odo kemi Olunloyo no nko wo lo nsin Pastor Folabi good afternoon Ito ipo fe jewo pa won nowo do mewe lo seyin na bi bo se nlo Tori gbogbo akojo won sin owo kemi Olunloyo lo de nwo le si Jerry, kemi Olunloyo ma sadura fun yewe ni o. Tori yewe ti ko shock si won lese. Adura gidi ni ko ma fi won se si yewe o. Injo ti ba tun gbo po se pe. Ah. Tori o fun eni odidi $600. Awon emo yo owo tun tele. Won tun lo ta gold won tori won fe fun e lowo. Ah. Se mi pa dura gidi lo ye ko ma se fun yewe Sister Banke kale Se bon wi la on wi en de lati jojo itan fun e lowo Why to je pe sin Ma fi adura nla nla ko ma fi won se se sabord ni Tori wo na o ti mo ye to wode sa kan ti elenu jo me lenu how many days yi Imagine e ma wolu e le ashi olohun ti o le fun oge ni 50,000 ohun fun ke ni Olunloyo ni 200,000 abi 250,000 lo no ohun fun oni 50,000 gbeyin 100,000 gbeyin o Eyin ori po awo mewe ya ti badest ju e wo bi awo mewe ba se mu gbogbo alaanu abi ke to nfun lonje ba se dari e sodo Olunloyo abi ke ti e ku die ka to nu eto wa yi o ti e ti be final ni mo so yen ke no ye ko ma ra baba nle fun yewe ni won an taka lori e Olori buku wa senu chapachapa laaro yi o senu bi enu odere keyi ke lanta olori buku le ngba to ti gba 600 itan
pelu gbogbo lori book certificate were to ni lowo ti ko se nkan kan na aye e ti ko wulo fun e en ton ta ko wi ko de le ko 600 ile e lowo o lori book aye atorun ni e o se o te on the portrait ni on the portrait lati Canada ni certificate olori buku to npa ri opo ni o ran ti mu dani na nitori mo n gbo la re to n so pe kesa board ko fi certificate te ko fi hun kesa board le fi certificate run na tori pe kinu n fi certificate te o fi n sise iwo mu ti e jade kai mi certificate were eda mu jade ta ba yo wo gbogbo glass were to n gbe kiri o ni certificate kokan lowo na even va ma sha na ida to kere ju won le gba ICB ise toro wa mentally disorder pharmacy kini kan ni certificate to n pariwo o ti wa ninu computer yi pe olori buku ni e olosin o le gba isise o ti gba lowo e o ti wa ninu computer omo kekere omo odun merin gan omo kan ti gba certificate lowo e nitori pe kini o ti mo pe were ni e nkan to deport e ku on rope na ni e ko ma pa awon eyan ko ma fun won logun to ti expire ko ma fun won ni injection ti o ba taraye mu o ma fi gba certificate lowo e ton ti e danu na pe ru e yi o wulo ni society o te ye ko ma fowo boju ni ko ye ko ma pa ru e Canada lo ti kawe o ye ko fi owo boju Canada to n pariwo o le fi ese te Canada bo se wa yen western product ni e na o n da Naija lamu o n da Canada lamu on le America on le Canada Naija gan o ni won lara se ru eyi lo ye ko ma soro awo ti edun lenu e America o le wobe Canada o le wobe kini ko to wa lenu fun kini ko to lenu fun o kawe o se gini gbogbo owe to ka o ja sofo ni o ja sasun ni western product ni ọwẹ́ dàbí ẹni tí ó ka nǹkan kan ni sista ọmọlára ìyábọ̀dé àjàlá longest time bó lẹ wọlẹ̀ sí ọwẹ́ dàbí ẹni tí ó ka nǹkan kan ni ó balẹ̀ jẹ́ ó bọ̀nà jẹ́ ọwẹ́ wá dàbí ewé ojú omi tí ó kì í nísinmi ṣé o mọ̀ pé ó ń sọ ọ̀nà ẹni tó bá fi owó ẹkún tó fi rajà ẹ̀rín kí ló máa ń dì ẹ̀ owó ẹkún ni bàbá ẹ̀ fi rán ẹ lọ síléèwé ó ń lọ̀rọ̀ ẹ fi dá sásán báyìí ń dìlé yìí ó lọ sílùú òyìnbó ó mú kankan bọ̀ bó ṣe lọ ló ṣe bọ̀ lọ̀rọ̀ ẹ bá dé iwọ kankan fún ara o confirm ẹ o ní $10 ló bẹ dé Naija ládùú how many years tó lò $10 owó tó yẹ káwọn ọmọ míì kan fi lọ síléèwé kan fi ṣoríwé tí bàbá ẹ jí kó tó fi sanwó school lọ ẹ ó rí the end ìgbésí ayé ẹ.
pelu gbogbo owo te ji kona kan fi run e lo sile iwe gbogbe si aye e kemi olun loyo omo governor former governor ni o not now o bi ba ye se wa bi lori media iwo lo wa n gbe gba bala o wa n toro bala kiri omo esa bodu ba wo ni olori ibu ori haga haga o ri je o ri mu apo bo se kawe to igba bala lo gbe bawo ni omo mi so wa oke awon mo nko ademi nko ogbo na lo wa bo sita lori media lo wa nsenu ponson ponson lo wa pariwo o ye ko lo ku ni o mo fun elogun ekute go ye ko lo sofi ko lo hide ko lo je fun ara eni because kini number 1 disgrace lo je fun family e awon bi e gon bi e se pe won to le wo susu to le bo sita pe baba e o fe so story baba e pe baba e fi yan sogun owo ajẹ ni nje lo nju omo awon omo ogun e lo so won sinu kan ga atawon omo odo ton ko sibe love ka ma lo nteli lori eyi to ba n gbo love ka ma elese oni lo laijeya olori buku e omo lomo ton fe fun lowo lori go fun ko fi na lafia o lo block ibe olori buku te wa gbe gba bara lori go fun o pa odo one sabord lo lo si lori oruko e why o bi pa ye ti baje pelu wo iwo mo pe rojo eni yi ma waye o mo tori pe to ba mo ni o ni ever so gbogbo oro bi buku to ti so tele tele o ti wi ara nkan ton ni ke ma se rere niyan nitori tawon obi yin ba se ka at the end of the story awon mo e awon mo yin lo ma je ba gbogbo eyan lo mo pe baba e gan owu are sile bo se n gbe dudu lo n gbe pupa on wa bayi ko picture banu jejo o wa njade lojo toni o wa bere si ni album ori buku ti baba e ti to ti ya ti pe o ti n ba si nsin omo oro ni e olori buku e se pe won na lo bi akobi fun baba e eyin to je pe dile yin e ni story gidi wo asise ti baba e ti se lata many years o ni o ejo albon ni kemi nsi o e ma ba wo gbogbo awon photo ti baba e ti ya kale eyin omo sonu yi ti dile yin o da to ye ke fade ara yin ke fi de ara yin lori olori buruku olosi wa ma ja to wa no nsoro ejetin afemi dan 100,000 olosi elebi omojo rali 100,000 jo eloju afun ni $600 lasun o sare le mu ni bi ti ya be mu le de bi egbe su o le o sa be kon fun eni $2,000 ti mama ba fun eni $2,000 ma wo flight lo ba mama ni bi ton wa pe kilo de to wo na ba ti po se po sa awon mo charity nbe ni kaka to ma fi fun ma fun wi yo ni azat so ba mo bo se nlo ni o mo mo so pe mama te return ni to wo fe gba a lot
bo se nlo a mo bo se nlo lori media yi tori e lawa na se wa wo ewu gbese fa awon maye to ye pe gugun kan ton ni gan ma ta lori enu e ton ba boy ati le won lare o on ma sare ku ni on fe se gugu eye to ba ma se bi okin otisi e fe ma fa we sa bodu. Chai ti gba ye pe esa bodu ide lo fi nkowo ninu odo ni iyo lomo yoyo iyo lomo plenty ah esa bodu ni te pe ninu odo to n ba ti mu mi ibe lo ma wa bi ke na pe ko ti pon mi ko de mo pe bi ton ti fi de bo mi yato kilo de to fe ma ba complete ah mo eri na a de fe mu eri olohun ni yin saku yin awo ki n bo lohun soro to ba n gbo ori yato sori e sa bodu yo lomo plenty ni o to ton o je yo ajeseku ni ko ga yin kan ti e binu ko wole ko lo ko 500 jade awon mo e wa sare moto wan kolu keke ateyi ti o ti yo nu won ateyi ti o le fi $100 pere sinu asa ri ti e awon sare kiri e ma se sin o e ma se sin o e wa ti ri nkankan gbese le ma jebo abi ka nu te lo se mi tori pe kini mi o gbo mi o gbo ma lo mu nbo o ga o wa di nkan te nta yari ni eti yin nitori pe fe taka e nte gba owo yin nitori pe fe taka ele na deep o mi ke se sipo imagine owo to fi manage lati fi jeun ta won mo awon maye nda sinu funding charity foundation on ti wan da fun kemi nsin ebi lo pa mona mona ku ebi lo ma pa wo kun ti e na ejo emura o e gbara masiki mo dada o ke le ba ta gbogbo nkan te ni imagine e wa bere si ni sapati o si nbe ise de toru toru le nje yi o owo ti o si lowo yin te bere si ni yawo kiri nitori pe fe taka iye we lo ma pa yinu ete wa yi o iye we lo ma ba ti yin je o sebi kemi olun loyo ti n gbadun owo nsin yi o ti n je nkan to wu o kẹmi olun loyo ti moto ba fe pe taye o ba fe baje ko ma sadura fun ewe nation ni o sari eyin na sari pe isogun fe ni kẹmi lo leni yi ati dowo lo ti de shop ologun fe to na fe se sara igba to wo ti de why ti o ni se sara oh no, fe se remember ya ohun ibi ta won kan tin te gbowo won ton tin ta yari wa olori ibu ni ekemi se bi gbogbo yin le ri e sa bi to lo wa ogun fe leni odidi fu ogun fe ni o odidi ogun fe 20,000
I bet you don't tell them. Hey, no, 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 oh, did you go for 150,000? Ni kemi lo gbele ni. In biti mo joko si mo den mi o bi pe ha, bi teni kon o baje teni kon o le da. Eh, gbo nkan to wi fun yin ni. Onu mo asha. Ohun ma ko sinu fridge. Awon fun yen da fun pepper soup. Imagine. Iyen kemi to nje kan lo den to lo ogun fe. Eh, kokun ewon marun. Laarin iseju melo de ti dologun fe. Pelu gbogbo yarin ni ata nse ni te lota. Ogun fe no fe bi je at the end. Kemi ti fi lo ogun fe 150,000 pele ku ti yin o. Oh no, oh no, fe yi eyin ya ya ohun pada. Kemi remember pe on fe yi eyin ya ya ohun pada. Igba to wo ti de. E mo po wo ko si nkan ti o kin so yan dina. Olori, eyin ti bere comment yin ni. Olori, olori lapet. E ti bere awon comment ti yin ni. Eyin na mi po funny ni. Kemi to mama sun pupo won o ti je won aro won o ti je tosan ah ah laarin iseju melo de den to nlo ogun fe o lo se ori odidi 150,000 wi la ye so sise kan wi nipa ta won maye ti fe ba yo ton ti fe ba ye sabodu taka e si ma ta gbogbo nkan te ba ni gbogbo nkan te ba ni e ma ta. E ya mu rale, e sese bere. E ma binu mo ba o. E lo mi gbon nkan ton wi. Lasun. Wo je yin na se e ni je pon mo e ni jogun fe. Okay. E ma swear sara yin ko si problem. Kemi o ti fi owo omugun o ti fi jaro so. Emi ni bo je mi na nkan ta lo ma rese were ti o ni ibu. En to go lo ngbegunu. Brother boss un se wa e lo le yin na da si sari ti Kemi. Kemi ti lo ogun fe teyin e gbagba o. 150,000 tonton o tun su are ni ologun fe pe eyin mugun je ri mi mo la tun se quest this one is 100,000 this one is 120 en ele no ya mu ete o ya na wo so ni 150,000 teyin e gbagba olori buko lo se lenu jabala. E lenu oshi mi eyin te fun kemi odun loyo lowo gan mi o understand yin gbogbo yin kemi ta ye ma kemi ta ye ti baje gbogbo yin mo fun yin di December e ma wo adun to wa sunkun si yin lorun do ba ya tun ni PDP tun ti nsohun. I saw PDP o kin je ko ni simi laye eti e olori bu ohun kan na la lasma ohun kan na lo ni PDP ohun kan na lo ni CNN won fi share ni Kemi was wo bi wo mi dada oloshi alaya gbigbe bi omi tan lamu. To ba wo bo ni were lowo iwere a se eni wo a reke ni
a fi ese kini kon esin ni iwo lori buku to ye pe baba e lo bimo fun ya lai ni tiju iwo to ye ko fo boju ala sabi oni de loyin tori pe nitori pe kini boss ni oga patapata ni ko le da ilo ko kin ba ru eyan bi ti e soro bo ti awo mo leyin ayapa awa to n wa gbo kira kira apoju to ba gbo yo ba lo pa won to ma be translate e to o ti e gbo ko ye ma pretend o gbo olori buku ni e nitori ngba ta la sabi so fun pe ko lo kunle ko lo ki ori ki idili owo o ma lo kunle n toto ele bi olori buku olori buku o le o wa nseju pepepe bi wiper moto o le o fe gba 2000 o ma le bi na ase won ti e le kunle o wa olori buku wa so fun mi pe o mo nkan to nse o mo nkan to nse ko le ba mo pe nti o kawe enti o kawe lo oni oga omowe ko le ba mo pe oga e le sabodu je sori pe iya laja e lo je wo bo se mu e bi chicken olori buku pelu gbogbo owe to lo ka ni Canada ati London o wa nkunle madam esabird madam tekunbo e dari jimi ah o ma se si o o ma se si o sd ko lo ara modo mu e o ma wo video eleyi ara modo mu e a ba nle nbi to ti se si a si sa si ata se fe gbomi wole ni ara ya to a ma pa bi o kemi olu loye di president president ti were wo o ti kunle fe sabodu awon president abirun a kemi olori ibu ni o le sori ire sisa si ata iwole ori aga aga o gboju eji e lo o dabi iya 90 years duro na ati ke olori ibu e wole ni sisa si ata mo ti adin àwọn àtijọ́ olórí burúkú tó máa ń kùn yẹn kí ni iṣẹ́ yẹn náà ni kò máa lò fún wọn kó máa fi gbowó lọ́wọ́ wọn ni. A mọ̀ pé mọ́jú lòun lò kò kì í ṣàtìkè kò tí connect ní sísáṣẹ́ àtà ẹ ṣẹ́ẹ̀kì again ẹ resend wà á kún mọ́jú sójú bíi ti wèrè wà á máa gbé yẹn bọ̀ lórí mídíà ó ga o. Olori buku e ori ada ada oyi oúnjẹ gidi ori jẹ awa witan ono wa n prison o muto ta ni o ba. Ṣé ẹ send again sisa si ata ṣebí iṣẹ́ tí bàbá ẹ ṣe sílẹ̀ ìgbà tán jẹ gómìnà tán jẹ kínní Naija ń lẹ ń jẹ yìí ọ̀hún tún ṣe because baba yin o tun prison se awon ti pa awon eyan lo wa prison o ṣanu awon prison o mo pa awon omo awon lo ma pada lo sibe kemi olun loye o ye ko yo ru ma pa lo sibe ni ko ye ko de mo what are ti baje to ti bi ba darada yi sisa si ata e resent ra ma ja to wa na se re eyin mewe e nre lewe o ah lowo lowo to ra de fun e lowo ko kin se ru e la ma fun lowo wa ka fun e lowo a fa awon motherless baby ori yomi azat wa nbe a fun lo bere lowo ori yomi azat lo bere yi to gba latana ẹ sábọ́dù di bọ́ọ̀sì 1000 ló kọ́kọ́ sẹ́ǹdì sí ẹ rò ní oko kì í ṣe náírà o 1000 euro làwọn ọmọ eléyìí náà ṣe kí ni
Làwọn ọmọlẹ́yìn náà tẹ̀lé. Madam kinní kan tó wà ní Ìkòròdú yẹn, mo yẹ tẹ́sàbọ̀dù tún fún lánà ni. Tó wà ń jẹ̀bú yẹn, màmá tẹ́sẹ̀ ń dùn yẹn. Ó mọ iye tí màmá tún fún lánà ni láti fi sanwó ilé. Orí ẹ̀ ti burú. Màmá tún kọ̀ máa ń jàwọn ọmọlẹ́yìn àwọn ọmọ ewé pé yá ajá 1 gbéra. Ẹ tún sanwó sínú àkáǹtì olórí búkọ rẹ̀ tó san. Lọ wo fídíò and sat orí Yomi Ìbàdàn lẹ́jọ́ ń gbé. Ní èní yẹn tó tún kówó fún, tó dìde láti London tó kówó lọ fún Niger, ó tún ṣe fídíò pẹ̀lú ẹ̀. Lọ bèèrè ló káwọn ọmọ ewé kó fún. Àwọn ọmọ ewé ló ní kí òun kó gbogbo owó yìí wá o. Ìyá tí ò ní eyín ní ẹnu gan, ó ń ṣàdúrà fún ẹ́sàbọ̀dù ní orí ìjókòó ńbẹ. Gbogbo àdúrà àwọn táwa nídìí níyàwó nídàdúrà. Ìwọ gan ti gbàdúrà fún rẹ náà kó gbà. O ti gbàdúrà fún rẹ kó gbà náà. Ìwọ tó fún ní $600 tó appreciate. Ó lè kẹ́mi olúun lọ́yọ̀ ó lè agbẹ́wìrì ó lè. Kẹ́mi olúun lọ́yọ̀ ó lè bí bàbá ẹ̀ ṣe ń jalè náà nìyẹn. Ìbọn náà máa fi pa eléta ó lè. Àárí ọjà gẹ́gẹ́ náà máa pa iṣẹ́ máa tẹ̀ ọ́ máa fẹ̀yìn ti àgbà lásì ni. Olórí burúkú olè aláàga àga wasting product. Bàbá yìí tó jẹ gọ́dúnà rí ṣó lè fún ẹ ní $600. Ṣó lè fún ẹ ọmọ ewé tún bòsàn fún ẹ ní odidi $1,000. Ṣó o bá wà ń ṣawọ́ ńlẹ̀ ni. Olóṣì olè o tún appreciate. Ẹnu òfò tó tún là ẹnu òfò. Ẹnu ìbànújẹ́ tó ní lágbárí yẹn ni kókó tún bọjà yá yẹn jẹ́. Ìwọ tí ẹ kéré ò ní bọjà màmá jẹ́ lọ jókòó. Àwọn wèrè tó kóra wọn ní gúùpù náà sọ pé àwọn ayé gan ọ̀hún rí bàjẹ́. Àmúlé ní àmúlọ́la nẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà ni. Ká tó wá sọ pé ìwọ wèrè. Ìwọ torí agàrà ga, ìwọ tẹ̀bi ń pa ìwọ ebi nà, I never shop. Olóṣì, ó ní èsì, ó ní HIV, ó ní gonorrhea, ó ní èdì. Àwọn HIV kan náà fi lé ẹ kúrò lamẹ́ríkà ni. Pé kó má tọ́jú àwọn tó ń tọ́jú mọ́, ìyọ èfù. Olóṣì, wọ́n wá lé ẹ kúrò la. Wọ́n lé ẹ kúrò lamẹ́ríkà wọ́n fi ẹ sọ̀kò sí Canada. O tún fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ó ṣì misbehave náà ni. Ìwà ta ò lè fi ra tálẹ̀ láìláì. Olórí burúkú. Awítọ̀ ń pariwo fámásì. Mú sátífíkẹ́ẹ̀tì ẹ jáde. Wọ́n ti gba sátífíkẹ́ẹ̀tì lọ́wọ́ wèrè. Ẹ lọ sórí gọ́ọ̀gù kẹ lọ wò ó. Kẹ́mi olúun lọ́yọ̀ọ́. Wọ́n gba sátífíkẹ́ẹ̀tì lọ́wọ́ ẹ̀ kan tó dìpọ́ọ̀tù ẹ̀dà ní bọ́dá rọ́pò ẹ kalẹ̀. Wà irú ẹ̀ yìí ló wá ń bọ́ ta ló ń sọ̀rọ̀. Ó ti yàwó ere ni. Ó ṣí ere ni. Abára wítọ̀ wàá máa sọ̀rọ̀ Beyonce. Ṣé Beyonce mọ orú ẹ̀? Ká dáa fún ẹ. O fẹ́ máa fi rẹ ewé Beyonce. Níbo ni Beyonce ti fẹ́ pàdé ìwọ yìí? For dream or for life. Ó ní bó ṣe máa ń ṣe ìlara gbogbo àwọn tó wà ní Canada nìyẹn. Ìlara yìí náà ni. Òun náà ló ṣe rárá Canada kankan kó ṣe ẹ́ lànú. Ẹ̀yin náà gbé wò náà, ó ṣàníyàn ọdún tó fi gbé Canada. Ṣé ìyìn rárá Canada kan kó fún $1? Both America náà. How many years ló lò? Bó ṣe lọ ló ṣe bọ̀.
Ijo wo le yin gbo ti ke mi so po ore mi to wa la America ta jo se kekere ta jo lo si school fun mi $20 o le fun tori wa baje lo wa lowo e iwa lara ko ma binu en to ni nkan to se ni 2 years ago sesa board to fi yo control ni waju obi tawon ye se nono kuno o tu ti bere bo se ma pa yon je kiri la America na niyan o fi si e ni o ma no kakiri ni o ma sirin ni e sha bi pon follow ni Niger wa tun won tun ma to fu e lori o lori bu ko so o re yan so re mo wa so wo mo logo Olamide awon yen ya on bondu we mi on no teko o bi mo ye fu e lori ni awon yen ni e so ko pa ya je so ko pa were awo to gbe wa last ni 2 years ago to ba gbe wa lote yi aya ni e lara ori social media gun ni e lara o si ere mo ti le ni on we ni wo were on da ke fun o den misbehave go for yan ma ti pa ni olori buku ogun lohun ma fun yan o se kokko lo fun re logun HIV to n ko kiri awon ma ye ku ni to po laarin won Oloshi oni HIV awon maye ni to po Awa wi ton oni Naomi Oloyan labalaba ako bi ogun dipe abogun dipo ni Sanat olori bu eh sitati atata e ma ba panti ke mi ke ati ke mi ati fe ku sara nle o o n pe to ku lote yi ko ni duro wo ton bo ni awon la npe yo ni were a tun so ponroju ta ni o ba se were o ba se were o ba ye mi were la ma ti kemi si now eh awa ni were roju ta ni o ba roju bi o ba ja ba se mi Sister Colette, eh, de ba mi bi ayike ade. Eh, ngba ti SOJ se show fun. Se mi mo ba ta ayike ade je tori Olorun. Ni suru, e ma ti se ka jati ata. Mo si nbo wa kiyen. Mo si nbo wa kiyen o. Si jati ata. Ngba ti ke ni ayike ade, ba mo ba ti e je. O ti block me, why to block me? You are a coward. Why did you block me? Yo ma pa ebu edun mi, ebu edun. I don't know what is that. I got boy, you think I mean it now. Me, I Ben, you $23. $23. Oh, my God. I'm going to go to the every week. Oh, okay. She said back of video. Back of video. Oh, my God. You know what, back of video. Only now be allow you all up with that. I'm a block post and founder alone. I'm a block post and founder. Post and founder, I'm in my team. I'm saying it's team of Dubai. Oh, family. Oh, my God, we all know la la la. Don't disgrace the family. Oh, da. Cause you are la. Post and founder, we need to go to. E yo kwa pe mi se, e ma pe mi fo mi ni mo fin pe. E ma pe. E yo kwa pe mi se, e ma pe mi, sister Ejo. A yi ke ono yi bu. O ni yo be se. Kodi fi ono. Kodi fi ono lo li omu e pa. E po yo ni were. Oh. E su sa kon ron ju. Ta ni o ba ron ju sa ba ta di ke. Se yi ke ade ye yi se. Ah, dike mi o gbadun mo. Ah, e so de, e so de ki pelu ayi ka de yo. Ah, e ri ko to fi bu. Emi so de e be di pelu e. Fig tree, fig tree. Emi na be di pelu e so. Igi, igi ti o le so nkankan. Igi ti o le so nkankan. Ayi ka de, o le so nkankan. To ba so nkankan o dola. To ba tun dola o dola be ni. Awa gangan yo ri. Eyin oke. Iye ke la kankan. Ata sata e mo ko fi olo, o fi olo, o bi lo wumbu e pa ni. O ti lo pa. Awon to la ni pa, o joko le ni. E mo nko, a je ku mi lo n ba were sun sin, ex mi lo n ko labo e. O celebrate e le se so lo nko. I to poju mi fun won se so lo ru e. Omo aye ni, ex mi ni.
O lo ko le wa yin ka wo ko jo e do la ko le do mo se so 2 minutes ni 2 minutes dot com ko le do mo ba de o lo yi ku di bo mo o ti bi le omo to lo ah ani ex mi lo n ko labo e o lo n di were won di jo lo so lo buku wo won di were won di o lo ti ko le mi soji soji mama pa yin ti ade ki lo ra lo wu e a soje lo ko ba bi bayi o a soje lo ko ba bi a soje yi ka ni o leyin ta soje ti so se so loruko e igba ti mo wo so yen bayi sister ti ata igba ti mo wo so yen bayi mo de ro ni nle e mo ti so fo ni ibi ti soji ti nsaun bi orun tolo tolo Mo tun fi eyes ti wo dada. O ti ro mo leyin pepe yan ni ro mo leyin e. Olori ku Olorun to lo. O ro mo ejo ni. O ro mo leyin ejo ni. O ka ye ejo ni. Ah, won ro mo leyin ejo. Ai ti ade, o ti bo se wa lo se ma lo. O de wa izade ka lo, ka lo lo ba de. O ni ka lo lo ba de. O ni gbo pa o ni gbo po. O ti pe lasan la wa gbagi. O mo po omi to wa lara sesan. She saw Shamsuddin. Omi to wa lara e ro bi pole domo. O fi pe lasan la gbagi. Agbagi ile ni igi. Agbagi ni. O gbo gbo e da to ba tin gbo omo omo lomo se pe ko ni gbo pe ko ni gbo po. Ai ka de orun e. Orun e gan be gut. E ja measure e. Agbagata. E ma ma pa wu mi la le yin. Ah, orun mi o de gbo. E ni ba te measure orun e. Ah, ga e lo wo. Ai ka de o fi pon torun laye ni. Ohun ati si wa fun don drag mi. Ọwọ́ kò wọ́n lọ mọ́ rùdù. Ìsàkálà tó wà lọ́wọ́. Giraf. Ọrùn wèrè. Nǹkan tó yẹ kó fi finú ṣoyún, ó ti fi ṣe ọrùn. Ọrùn ọmọ ó jẹ́ ṣe yọrí yọrí dáadáa, kò ṣe yọrí yọrí. Kí ni ìṣẹ́ sango ò lè dánmọ́? Kò ṣe sọ àbí ṣe sọ kọ́ ṣe sọ kọ́ náà ti dàgbé. Ẹyin ọmọ ewé ẹ̀ náà ti dàgbé ṣe Jeso o mo ti tolo fi gbagbe e asiri e nbe wo ori e bayi abe mi bayi ni wa so ra be o ji bala ikani o e to se fun leni iku die ka to ha e so je di pelu were o jo ikaleto e bi di were ko sa ta ise ka to se ba wa nbe je ka pa ti ikaleto je e so je o de jo eh mo mo ti jo mi and that's at I say bo se so un yen e ki o un yen be mo ni mo ni o re o ji de jo mi o ru to lo to lo de jo un be mo ni o ro e gade ah se so ti o ni pa yan la le igba ti olorun ni ka lo be o ka lo mu yo omo ta fe o ka de so bi ta ti fe o gbogbo alabo pe sun na fi oyun ikun na fi n gboyun eyin na fi n pamo olorun lo wu wu e orun lo wu orun arun eyin omo ewe ikani ni o orun pe wo bu were wa arun orun e ba mi won te fruda e ba mi won orun o be ba ji wa o be ba ji wa bo be ba taka ni a je ku mi lo je a je ku mi se so ti o le dobirin loyun a je ku mi lo nje Ade ku o se ma ma je poison. Se mo pe bi mo ma lo je se so chance di ni. Se so ade ku ya ni o je. E lo je. Ade ku ya. Ade ku ya la je. E ni o se ni. Awo ko to ro birin laya. O ko to ro birin laya. Nkan na ju bombo bayi lo. Ko ju bombo bayi lo. Bombo bayi. Bombo. O me gba bi e. A ma fo wo ru wo ni. Owo la fi run mo owo. A je ku mi le je o wa lo loyun won to je pe wumbu eru lo wa wumbu eru lo wa ayikade wumbu e orun bayi bawo la mo je wa fe dorun ewe yi ta
On de pomo le fun ole yo kankan ni. Rada rada ja ti. E wa ni kaje. E so je lo ko ba mi ko ma fa. E so je lo ko ba mi la le. Mi o fi ni e so je. Ki lo de? Te so je po. O le ki lo gbe Bible. So lo ruko e. Samson she so Samuel she so ki lo ko were gan gba ti were olobu ko olobu ko. Te so je po man bo. Atore o le domo. Atore o le domo olobuku ni ya kan lo nbe keni nti omo ale esire o na pe lo bo aye to gbe photo mi fun won olobuku e chofo ni mo te bere pe ni ya se bi ti ko welcome to you e ma lowo bi wo go je nbe ore e ko welcome to you ni o ko ngo neck e ni o je nbe o je paraya ah o ba pe story e na wa lowo bi so mo e ni e ti je bi alaya bi bi monster ko ye yi e di awa ti sai awo se mo get inside Where the one Tom Bellon in you, Tan Bellon, Tantalon, Talon, Talon, Tantalon, Talon, Talon, Tantalon, Talon. S. O. J. Loco, Yamon, now. Oh, get down, get down, what's S. O. J. S. O. J. Savage, my dear. Ah, S. O. J. Family. Mokwe, Wally, S. O. J. New, no, baby, you. O na mo ni e ma ja se pefu e pe tin da in gade se e jo yo to wa oke mo ni le mi bayi mo fe to sara gbogbo e to pe gbogbo e to ko pa mi lerin o se bi bi se so je tin so bi orun to lo yen mu de rerin mu de yin le so ji ma yi wa all right e di to fo jade to bere prayer awo were e du to fi o bere awo an gbadura dura t'Olorun o le gba Olorun ni Eyo kan ni Olorun to ma gba. Ifu yen se o fi nse re ni abo fi nse yan. Hallelujah. O fi nse re ni. Hallelujah fi nse. Ah. A se ni nse re. Ki fi foto se so won yin. Ah, ti ko te. E gba de, e gba de fi ro wa. 2minutes.com. Mo ye agbaje lo fun. Ko le do mi loyun mo ye agbagi. Koju ma ri bi gbogbo ara logun e. Gbogbo ara logun. Ki ti gbogbo le ma run. Ko ma run bi run. Amen le. Kaje ma pray. E de bo po mo le eleru le mi, emi omo le eleru, egunjo bi araya bi oke. Kaje ma spray creed, kaje ma spray mo pako red van, kaje ma spray gbogbo le. E fresh na gan ogbo orun yen ko gbo rara, ko gbo. Mi. Se so tegun le ti. Iru kini wa nda kiri yen. Awo na dugbe gan ni. Lai de pe mi ma fun e story e. In fact mi mai ko record mi. Ah!
ọmọ jọ fi flint ọmọ ma fi flint ẹ ma wọlé tíṣẹ́ sọ bá dàbá gbogbo lè máa rùn ni ẹ jẹ́ lọ bó kẹ̀ fún ìrántẹ́wà. Ẹ ṣọ́ pé kò sí nǹkan kan nù swámù yẹn. Àwọn swámù onídìí, àwọn swámù oníkẹlẹ̀bẹ̀, ọtún ní swámù ẹ ò lè dọ́mọ́. Ó ga o, àṣírí yín ò bonú ayé o. Àwọn ọkọ ti máa ń tẹ̀lé ní o ń tẹ́ fẹ́ṣínà no. Àwọn ọkọ ti máa ń tẹ̀lé lè ṣẹ́rí. Ṣẹ́rí náà rí. Àwọn ọkọ ti máa ń tẹ̀ nìyẹn. Fáwọn ẹ̀ máa ń rùn ni, ọ̀nà bí obìnrin kan ló ń rùn, àwọn obìnrin kan tó bá lùkà tara wọn dáadáa. Spam ọkùnrin mi ò rùn, ó la ìkáde òṣè lè bímọ wò, kó dùn ẹ̀dọ̀lá, ó kún pinyin ni, ó pinyin háwọ́ inú ẹgbẹ́ ọmọ ayé. Ṣẹ̀sán yóò dùn sókè sí àyíká. Bó ti ẹ̀yẹ pé gbogbo báyìí ló kú ẹ̀ ní gbogbo ẹ̀yẹ rírẹ̀ ló ń dó báyìí. 2 minutes ni, 2 minutes. Gbogbo ẹ̀gbẹ́gbẹ́ gbíní 2 minutes ni. Two minute.com ni .com. www.2minute.com. Ṣé náà tó ti po. Àìkáde alẹ̀pọ̀ ìwọ ló ń jẹ́ àjẹkù mi láyìí. Gẹ̀lẹ́ dọ́mọ. Ìwọ ègún náà wà lórí ìwọ náà. Ègún wà lórí ọ̀sán kan tí ṣẹ̀sán ṣe fún ẹ ládùúgbò wọn lọ́hùn. Mọ́ ti jẹun fi gbogbo ẹnu sọ torí bí n bá bẹ́ síkà ìbẹ́ pẹ́rẹpẹ̀rẹ. Ṣẹ̀sán fọ́tò ẹ̀ ń bọ̀ tà. Ẹ ta sórí síta. Àwa ti sáìn. Ẹ tó sórí síta fáwọn ọmọ ewé. Bẹ́bú wa kò lè dúwà. Ìpàdé ń ṣe lásán. Àìkáde ṣe sọ́ ọ̀tọ̀ fún ẹgbẹ́ Láìdé sán lórí. Ó sán lórí dànù dànù. Ebi ọ̀ṣọ́ ọmọ get inside. Àwọn kọ́kọ́ ni ọmọjú títí lè mi. Ọ̀lọ́ ṣe ọmọjú títí ni ẹ. Ó yẹ ọmọjú títí. Wẹ́n mọ̀ pa búrọ́ mọ̀ ẹ̀bù. Ṣẹ̀sán fọ́tò ẹ̀ ń bọ̀ tà. Ìwọ náà ti ẹ̀gbẹ́ díẹ̀ bí wọ́n lọ gbójú mi bọ́ta. Inú mi sì dùn sí. Kẹ́kẹ́ mi náà gbójú ẹ̀ bọ́ta. Ẹ ṣàgbéṣẹ́ ẹ tán fún àṣẹ ẹ̀fẹ́ mi. Owó oró dá mi mo dá. Ó wà ń bẹ́ ẹjọ́ tó gbé mọ mi F9 wọn lọ jẹ ẹ̀dínà fún bẹ́ẹ̀dẹ̀. Ó wà ń bẹ́ẹ̀. Kò wá sí fáfọ́ọ̀nù ni ìgbà tó ti rí mi. Tó mọ̀ pé yàrá ìyá wà ń bẹ́ẹ̀. Kọkùnrin pàdé obìnrin lọ́sẹ̀ kan ọ̀sẹ̀ tó tẹ̀lé kó gbé lọ́dọ̀ lọ́ọ̀yà ẹ rírú ẹ̀. Ok. Ẹ̀yin rírú ẹ̀ ni. Èmi tí mo bí mo ṣe fi Ghana ṣe bọ́ọ̀ lọ Fáyínká dé sórí bí mo ṣe lọ Ghana tí mo fi Ghana tí mo fi claim ìwé tèmi ni èmi àwọn pàdé ọkùnrin kan ní ọ̀sẹ̀ kan èmi á gbé irú ọkùnrin yẹn lọ ọ̀dọ̀ lọ́yà èmi àwọn ṣe ìrè fún olórí burúkú ọkùnrin bẹ́ẹ̀ apààyàn ọkùnrin bẹ́ẹ̀ ṣe sán. Maga ló pè yín. Ó mọ̀ pé mo sọ lórí gan mo sọ lórí wo sọ lórí alájà. Tó bá ń gbọ́. Ó yẹ kẹ́ ti flow ju eyín ẹ̀ kan ní. Ẹ̀mí ni. Gbogbo ọgbà yẹn ló ti ń bẹ̀ mí ló wo ṣe sán. Mi ń gbóhun èèyàn mo gbóhun ẹlẹ́jọ́ tó pè mí. Èmi ọmọ Pamá Sharp. Olúgbóhun ni. Olúgbóhun ajagbóhun wo ìsí àwọn àǹbí. Olúgbóhun náà lò fún ẹ̀sán ayé ẹ̀ ní ti ẹ bá ta. Ó wà ní. Gbogbo wà á bá ẹ. Ìyá Fọlá àtàwọn bọ́dì ó wà ń bí. Olódó àyíká dé etí olókòrò piano. Àǹtẹ́sìàtà wá ìṣe ìbílẹ̀ rẹ̀ báwo ló bu ẹ̀ ṣe rí ṣójì ní àbófẹ́. Ó tín rìn ni bí odò adágún olóbó àyíká dé rí sòrò. Ṣọ́ọ̀bù ẹ̀ tún dàbí ọrùn ẹ̀ ni ẹ mọ̀ ṣe nǹkan o. Ó ní orí ṣe ni bó ṣe gùn tó dàbí olóńgbò yẹn bó ṣe dàbí lógo bó ṣe rí yẹn lóbu ẹgùn ni ọlọ́bù ẹgùn. Báwo lọmọ ṣe fẹ́ wọnú ògbò tó gùn ṣe gbogbo tó bá fẹ̀ lọmọ máa ń wọbẹ̀. Obú ẹgùn ni ọmọ àlè. Ìgbà tó bò ti dàbí ọrùn báwo lọmọ ṣe fẹ́ gbàbẹ̀. Àbí o gbàdọ́ pàjẹkù ló máa jẹ́ kiri àjẹkù kóbìnrin máa jàjẹkù kiri àjẹkù ni yóò dọmọ.
o la ja je kuni because ko ri original ko le ri original to re o so pa je ni awa gan ti mo pe se son o le do mo se son na tun ni lo spam ni e tun gbe wale aye ani mo gba gi mo sasala ni fe mi ara mi mo sa e ti se son pa le o ti e ese mi o ko ru bayi ni 2 minute ale yo 2 minute dot com owo owo do fi run fagba were wo do bo owo owo la so bayi eyin gan e fo ni kilo e te le ra kukun ba ke fi support e a ko ti e wo bi e mo poju e tutu e ma gbo fi e ti time out fo pe se le lo lori buruku yo mo aye ni were yi e ba mo ah awon to ba ke fi ka ni won so mo aye le leyin na bayi na nsin eh Eh, vai ir a desse, o gente, o No, ko se to le gba pot and ponder lowo mi abi taye won ba fe baje loku. Ah, mo ti joko so mi lowo pot and ponder. Ah, mi o le feel for anybody. O gba won ya, ko gba won mesan to wa waju kon lo ri last, o lo ri kekere leleyi. O lo ri to wo faking, e lo ri last. Hey, so mi po o. Daya ni le gbe jade yi o. O ni olaiku ojuju mu emi ni o o fi da lale gara. Gara, aka Isata Dombia, frauded United Kingdom olobuku ni e oniwe. O bi mo o ti we o paso lana meji, ona meji lo ti paso. Fashion ni fashion ada ah dojo, eh respect. Fashion gangan ni emi te ti gbagbo olobuku were o ti pe die. Ai ma fi woyin ma fi se woyin. Ah, won ti le to ba yo le da nkan buruku ma yo se. Je so ma yo se ni. Se so fash oro yi kan e lo ni o kan e eyan mewe e ba gbe photo were sare ah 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 kini baba london mu se iya david go je tu ya to wa le emi omo ogun di mu iya david to wa nottingham iwo na ready ti e po ti e ba ya photo ye laso wa jenu ya to wa le rada jamba chances awa ti sign ate kola wa ti sign wo awa sign danu awon so mo already get inside emi ile ti su laye ti le ba su yen gan faji se bere lo bere wa iloju eko te ni keja wo ti ile ba su gangan lo se ma pa ten be yen to ba jo mo street gangan ni o ba jo mo street eko te ni keja ti le ba su ni won se ma pa ni won pa te onje igbin wa je gbin danu gogo ri opo e bayi ejo eje sare soro kan si sasa ta duro eje sare soro kan ejo se gogo eyan mewe gogo eyan mewe patapata se ti mo pe kemi o lo ra ogunfe 150,000 leni yi e ka wo video yen e so lele o lo fe yi eyan oku ye ohun pada o lo je so baba yi gbe si dada je so ni re olua ya ki mo ko ti awon mo aye ni ye awon mo aye ni o mo ewe ke ki lo ko si e wo fi la were bi bentigo e ma wo ri ma process ori wo mi dada ele ri were dada o mo aye ni ye olo pada supa yin ka de si ore a je ku mi ni a je ku laide ki no ko sara bilibili wo no ko sara yin won se tu pack ni tu pack chako e bi bigi no va to won se tu pack ni tu pack chako one bi tu pack ni ki da to mu abi de for bi de jo tu fulu eléyìí kò yàtọ̀ sí Ghana sísè àti àtà. Ọlọ́run kò yàtọ̀ bóyá nǹkan tó lè rí nìyẹn olófífí pé bóyá Ghana ni mo lò fi gbàwé o olóbùkún bóyá nǹkan tó rí nìyẹn rí pójú àwọn ará Ghana náà ẹ ti sẹ ẹyẹ pa owó mi wọ ẹ ọkẹrẹ ń dò yẹ àmì ń tún ẹ. ló ṣe fìlà bíi fìlà àwọn national yìí. bí àbí bíi bẹ́ẹ̀ ti gbà. ọ̀pọ̀ national
ya fola loko ba mi o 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 ya ola o lo sise mo pe ijo so gboju mi sita Peter to lo fa o ma ye lo je mo pe o lo sise yen ko ye yin ejo so ba le ijo ton ni so wa di je je pe ori lori odo ori odo re mi awon ara adugbo eniyan photo yen lori lori odo yen lo ba lo di ore yi oloshi moju were lo o lo ba ni iyale mi oloshi o mo pa awon egbe ye lo fe ma koko bo le abe ko to wa kenu si mi ologu ko okunrin ebi de re aya o ya ti gbe kon ba ni ki te lo were be oloshi aso mo ale ni eduro eduro e disappoint mi pelu ero te mu bota yi o lo duro si o ni gba se yi oh god o luwa o ma fe ku le afa lori nda yi e jo tori olohun olohun mo bi be yen ba mi da photo yen sita oluwa mi ba da sita e ma worry ah were se ba da yi ka de mo ti mu photo yen eye wo e wo ajo won gbera oluskoin oluskoin ye ya o ma lase je oro di o ma lase je o ma lase je owo re o ma lase la Olukan ti de lote yi heaven ku. Se so je n gbe camera soju mi ko le mo pa wa ti sa yawo n titun ti wa. So mo pe to ba ni okunrin o to ba lo se o lasan. To ba lo yi bo ti je. Ma da ni fo ti da. Ti abi national yi ba mi ba ye eje. O dudu ko ni gba se. Ni o la mi nu. Bi ta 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 mo le ti lo pade eleyi. Ya kini loko ba mi o. Se mo ti yo di. Mi mu ti yo. Ya fola loko ba mi o. Ara dupe ni o. E duro se gbe komi ko lo ti ya photo yin abe gbe flower. Inu wa ru me ni Kensington, Kensington bus stop. Awon le aye atijo ti ko ijoba ti keyin si. Aye ijo o. Awon council flat ti ijoba ti keyin si ye lo rent yara kan nbe olobuku. Ipada bo Abuja mi a bad. Audio ti mo lu lowo badge so o ba o ba awon ti mo record bo ni oni lai de pelu popo nkan to se fokunrin alopade mi lose kan ose keje o mu mi lodo lawyer ki wa se we fun ose ke ti pe kola ba lo ti pe kola to ti pe mo kola mo ma ngbe jabu sori o wo pe ah alaja lele yo se mu olodun alaja de ti alaja de ori la loju yin ori la loju ori la loju mi Olo si mo ti pele kawon eyan e ma be mi ki mo un lo odo lawyer mo la be le iwo ere ni ah o ma bi mu fun e o o pade mi lo se ko se ke e ba mi bi picture yo o si ere ni o ma se ti ta o me ko la wa o ma bi ta ta ba mi bi picture yen o o ma o ta wa ba sise ni olayin ka ba gbo se awon ma n gbe se le ni ah omo wo awon ma no se le ni o ni se rire Awa ma ti da ta ta duro ma duro e je ka won customer mi ri picture yen dada ijo e je ni dada e je ko ri picture yen dada awon la fi ma ru oku ewo nobo nonsense e je ka wo picture ejo e ba mi so picture awon ni awon la fi roku ewo ni oku e odede le se so e je ba mi bi picture yen awon customer mi lori igba e ba mi bi picture yen o ade bi mo bo ni se bi mo oko tan fo won rin won nobo oko ti o le do nobo Awon customer mi be ri picture. E ba mi ku picture yen awon customer mi. E ko ti e le da wole fura re. Yo to da ku jawo. Akunrin to danga je olobuku ibi to ti be lo be ti ko yen nikan mo ri lori phone but mo ni. Eh yen na mo ni di. Yen na mo ni di onda onda. E su e now. E jawo were. Ejo e ba mi show were to nle to wo show erun ninu otutu e ba mi show picture yi e ba pe mi fi for mi si flight mode o e ri pe mo wo la mo chance mi lowo o a busy eyin o mo gba ti yan ba busy ni e show picture awon customer mi be yori yori gan ko le se yori yori e wa yori yori ko le se o wa ti asa ta ti o do lo dadarada e wo ki le ni ngbe ta gan e ba n show picture fa awon customer mi e je n fi photo won yin odo yin ka de na mo tin ko se ri e wo re ko ba tun lo blog mi o ti dai ti e dada o ko le leye e te show le kan yen ni were o ni fi la bent go
ban show yin yin lo fine o se OPP ni to fa shako ba mi show e je ka won customer mi bi bo se nlo odi filabe ti go 2minutes.com eya ore onda awon ni e ri pada nka di speech neck na mo ti mu ogongo ba be ye kini la be ranko e ri ẹni pàdé ostrich neck mo ti mú lórí. Ẹ̀ẹ́dẹ́ kọ́kọ́ ṣò lálàkọ́kọ́ yẹn lèmi fẹ́. Ẹ̀rí pé wọ́n gbá òwe rọ́pò inú ìyàwó. Ẹ̀ẹ́dẹ́ kọ́kọ́ ṣò lálàkọ́kọ́ yẹn dà. Oore lẹ́gbẹ̀ẹ́ mi sá were kejì. Ẹ ṣòjú ẹ̀ dáadáa. Oore. Up national project. Up national project. Ọdún sọ́ọ́ ìjọ tí ọ̀rọ̀ ṣe jẹ́ ẹgbẹ́ wèrè. Baba London, àwọn pàṣẹ wo ẹ sáwọn ẹ fàṣà ẹ ṣe sọ fà ẹ wọ orúkọ ẹ gangan ni ẹgbẹ ṣe sọ wọ one chance lẹni ó ṣe mí ṣe ẹ lẹni. Baba London blog ẹgbẹ àwọn sam ṣe sọ Samuel fàṣà ẹ orúkọ ẹ nìyẹn. Baba London blog ẹgbẹ wèrè up national. Progress. Olórí ibú oní fìlà bíi fìlà wọn. Lọ́wọ́ fìlà wèrè, ó tún fọ́ ọmọ dání, àfi bí àwọn ọmọ ara ẹ̀sà, ọ̀gá mi. Ẹ wọ wèrè wẹ̀rẹ̀ dàbí ìdẹ́jọ́ tún fúlù. Ó ní tí ó nira wá fún. Kò ní dá fún ẹ tó yẹ kẹ mọrú ọkùnrin báyìí o. Yóò dá fún ìyàfọ́lá èèyàn ni o, èèyàn ni yóò dá fún olóbùkún. Ó kú ti mọ̀ pé wọ́n kú lọ rẹ̀. Kò ní dá fún ìdílé tó ti jáde. Ẹ máa gbọ́n, a tún máa ní. Mọ́mí, a tún máa ní. Táìwò ìyá lẹni tó ẹni yo ìyá ni. Ó ní ṣojú ẹ̀fọ́ nìyẹn bí wọ́n lórí fọ́tò kó tó sọ pé onífẹ̀ẹ́. Ṣáàtà ẹ̀dúró kò ní ká ẹ̀dúró. Ṣé ọ̀dọ́ Dọ́kásì ló ti ra aṣọ yìí ni? Ìgbà tí Dọ́kásì ń ta polo. Kò ṣe ọ̀dọ́ Dọ́kásì ló ti ra polo Dọ́kásì orí pẹ́. Dọ́kásì ń bọ̀ wá fún mi. Èmi ti ń tẹ̀lé Dọ́kásì tipẹ́tipẹ́, mo ti ń tẹ̀lé Dọ́kásì. Bó ṣe máa ń mọ́dẹ̀lì àwọn aṣọ ẹ̀. Dọ́kásì wà lórí fẹ́lí ìgbàlódé ta polo. Láyé mo rà Dọ́kásì. Mi ò rí irú aṣọ yẹn rí lọ́wọ́ ẹ̀. Láyé. Kini ló ti mu East Street Market? Ibẹ̀ ni brọ́dà mi ti máa ń mú aṣọ. Àwọn bẹ́ńdà ọ̀fẹ́lẹ̀ ti London East Street Market náà pè é. Ibẹ̀ ló ti ń mú aṣọ. Fọ́tò tó lọ fọ́ ọmọ ayé yẹn ló sẹ̀lẹ̀. Nítorí tí Dọ́kásì bá a bá mi. Fọ́tò yẹn lórí ló fẹ́ kú. Ibi tí mo ti gẹrun yẹn, tí mo gẹrun yẹn ti ṣe ṣòlẹ̀. Sísáàsì àtàdì kò fèsì èmi kọ́. Dọ́kásì ní Dọ́kásì bá wo. Ó kò bóyá láyé ìgbà tó sọ fúnnù ló ti ra ni. Ó rí pé pọ́nà yẹn ó tún fi ẹ̀gẹ́, ó tún fi gbé tiẹ̀ lárugẹ ẹ̀gẹ́ dùn. Ẹ̀gẹ́ dùn. Ẹ̀gẹ́ dùn. Àbúrẹ́sì àta iṣu ara yín. Ẹ̀gẹ́ dùn. Mi ò lè rẹ́rìn-ín mi yìí olóògùn mi. Àyíká àti nǹkan tó dálẹ̀ ìyá David sórí. Ìyá David kò àjẹnu yàyẹ o. Ìyá David òòrè. Ìyá David àjẹnu ẹ̀ sórí. Ìyá David lélẹ̀. Àjẹnu yàyẹ wà láyé. Ìyá David rè. Òòrè. Ẹyin sọ, ẹ máa ń tọ́jà ẹ lọ jókòó. Ìyá David nìyẹn. Sórí pé ìjẹ́ ya fọ́tò ni. Sórí gbogbo yín. Sórí gbogbo yín ẹ̀jẹ̀nu yàyẹ. Ìyá David lò dúdú ó nìyẹn. Àwọn pọ́lọ̀ lórí burúkú tó fi ṣọmọ gáréèjì ló wọ̀ náà. Ó ní àjẹ́nu yàyẹ wà láì. Ó gara bàjẹ́. Ó gara bàjẹ́. Ó máa jẹ́nu ẹ̀ o. Ìyá David ogongo neck ló rán mi sí yín o. O ló rán mi sí yín. Ó ní kí yín dáadáa. Ó ní ṣe yín pẹ̀lẹ̀. Ó ní ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ mọ̀ pé àwa ti sáìn tiwa. Àwa ti sáìn. A ti sáìn pátápátá. Ẹ jẹ́ kí n kọ ohun giraffe. Ok na. Ẹ wọrùn bí ohun pẹ́pẹ́ yẹn, bí ìpàdé pẹ́pẹ́ yẹn bá bínú nínú odò. Àyíkí àdè kò ní dá fún ẹ tó fún ẹ lọ́rùn yìí. Ẹ wá ní sọ́jí ń ṣe bí pẹ́pẹ́ yẹn lénìí.
so you dey say ba fu mu ni e gba mi lowo ko kini te so je se e so je ma se ru so ye ejobo e ma joba fire le mi lori o soji o ye ki soji ma se comedy ni to lo try gan ni o ni awon people yi lara o ye ko ma se comedy ah ori bi lo ba fire ti o se ri o lo crop video mi kan ti mo se ibi ta tin lo shun sha be lomo I don't know what you're doing. Ah, no, oh my try. The battle line is drawn. Oni jeton e ti se bi pe ti lo to si sari sata ijogun ose ni kan fa e ti lo toja emi ko mo toja o e so je ni o e so je lo ko ba mi leni yo ai ka de duo emi mo ba ti eje di emi mo ni ko bu omo e so je ni omo to wa nu iwo to nbe lohun to nse ko o ka duro o le gba awon ko wa npe ana bi won pe ala ya se sati ata e mo nkan ta ma se fun bobo yo emo nkan ta ma se fun e je ka mu lo si odo awon mi nomo ni Beckham se mo ko ti de fila wo bi pa lo lo so ba e bo yan ma se we fun e ri pe mo so se mo a lo mo ba won te won be mo under fake profile so mo age mi e mo ti sorry eh so mo age mi a je ti mo ti mo po un ni o wa lo under awon ma ye lo tin lo fake profile iwo
Jerry, a wound room. Multi sign badger. A wound do me. Wrong person. Giraffe, giraffe, like, yeah, remember, but you mean it again. Says I don't do you, says I fashion. Fash, no, I pay. Call it, do you, the best, I saw a I get it. I'll anyone may walk past us. Oh, no, book or walk past us all too. O gba gbe patasun le ni. Won ni wo me po ke wo patasun. Bo ti awon patasun gan so ro ko fa saye, fa ti ko le ja pata wole. Bi ti bayi lori, bi ti bayi ni. Bi ti bi ti bayi lori. Oro buku ara re. Ah, frambale, respect brother mi. Ta ba gbe okunrin o. Frambale, e ku jo me ta. O ti je pe okunrin o, laje se so le didi agbagi ni tori o na ma pe won o pe lokunrin. Hello, book. Hey, I'm just at 90. You know how they can twice you mean that, up national. Who's that? You don't do lady mobile, but I show no collabo. I got it. I said, you don't know who the book, my baby, get my baby, my little hot TV. I show no collabo. I got it. What's the lock? I want this driver. Hey, driver, you know this. She's crying with puss on her. She's a kind of son of the Maya Gadget. Emiko, eso genio. Eso genio. Yeah, that's so genio. Emiko, Timbeo, I can't get along with giraffe. Eso genico lobao. Oh, don't go. You see, I'm not going to put any question where it. Yeah, that's all the ballet one can into bottom. Can into station. Balleni. The bunny and bere ballet. Ilia godo long bay ilia godo. Ne can into that in the can into. And then you will be back, eh? Up national. That's all. Oh, my God. Odo mu fila dani o de di fila ti mi ba display ba wo eyan ah well do I jade o so te so do owo ton sowo fun olohun do card nta polo se ton ya so do kasi ko lo wa polo gidi e to wo e gedun yen ko make sense I get the polo fun so this face as you see yen ko make sense. Igba ti mo nfe to mo pe ya laye ohun le to ohun fe pe to ohun fe jo ohun lo bere lowo e creed mo ma ra fun creed because orun are pako re ba no le gbe ko le gbe kuro creed aventus ni £225 on ta nkan ti ma ra fun niyan ayin ke ade iwo to le ki only ki party ku lo ba de iwe anywhere e fin se cleaning go lo si ore lohun ati were kan to wa la clean ta be na pa se nfe ki loruko were yen. Hello, list your book on daddy. Kilo look on wearing your mamma, go get sit at my shop saying back yet. To one of the class, more for no warning. They want it to start a Nazi. She want it dark, my for no sun, more for no warning. Alejo, I don't know what Alejo. Alejo, no, but what was that? Alejo, I want no sun, my dark bar. Ngba to be lo fi stash mu polo ah eta ela bi hello yeah ela bi je sole fash loruko e fash omaye tokon o ti ka ni yan ni se ma ye yin yin abo mewe ah dede mi de jo tun pulu fash o ni duro wo tan be mo je fun e. Oh, ni wota. Ki e duro anjasiata. Anjasiata e duro. Ki lo de ti abi ke ku awon abirun jo. Ki lo de je pe gbogbo awon mo yin ti e bi abirun, bi Olorun bi giraffe. Bi disable. A
àwọn aláàbò ara lòun kó jọ ṣó ń fi wọn ṣe nǹkan ni. Kẹ́mi olúùn lọ́yọ̀ aláàbò ara ni àwítọ̀ yẹn máa máa ṣẹ́jú bí panápaná bí bèbí aláwo. Ṣé badẹ̀ olùsí yẹn bí tó tún parọ́ dé a máa parọ́ pò ń gbọ́ yóò bá wọ́n dẹ̀ ná fẹ́ fún 2000 pé kó kúnlẹ̀ wèrè sáré kúnlẹ̀. Ẹrí nǹkan tó ṣẹlẹ̀ house lélẹ́ẹ̀ṣẹ́ sọ fọ́tò mi tó gbé síta àgbà tí Adamayo Aflẹ́ pè mí ní àìsàtà nǹkan tó ṣẹlẹ̀ house. Dẹjọ́ ni ìdẹjọ́ tún fúlù ó ní fàṣí olóńdó àyíká àdé sí ni. Àtọ́lọ́yàn labalábá yẹn ti ẹ̀ wèrè kó sì nọmba 2 ọlọ́yàn labalábá yẹn parọ́ dànù ó parọ́ kú. Olóṣèlú alẹ́ pọ́sà pọ́ndà ọkọ mi ò tiẹ̀ lè fẹ́ mú èmi mo ní pọ́sà pọ́ndà lọ́wọ́. Akọ́dé ó lè dàbí àdàgbà èyí ó mọ̀ pé búrómùà ó kò mọ̀ wà láyé búrómùà ó mọ̀. Gbogbo èèyàn máa yé ẹja pa ẹja pa. Ayé yìí máa ga. Ẹ máa tọ́pì ẹ pọ́pì. Sọ̀rí pé mo ní ṣò yẹn lọ́wọ́. Ìjọ ti máa ṣiṣẹ́ ẹ̀ máa máa fílẹ̀ ṣò yẹn máa máa sọ̀rọ̀ ayé ẹ̀ṣẹ̀ san. Ìwọ pẹ̀lú àwọn ọdún ò sáwọn ará àdúgbò ẹ̀. Ṣé sọ fáṣáyé ò ní wo tọ́. Àánú national dẹ̀ ń ṣe mí. Ọ̀pẹ national. Failure ṣe progress o failure gidi baba failure enter to le domo to n do ayin ke ade nsin ajeku ti na anti anti ata anu national ti n se mi o. Alo tun ba pe ya fona pe obirin itunju mi loju o obirin mo ju ele olobuko de n gbe mi lole loya ki wa se we fun e e si ere. Ewo mi pa mi lori iṣo lemi yi. Ore olofun won foto yen oye yin olofun won foto yen. Nǹkan tó rí rè tẹ́ bá rí ó fẹ́ kú ni ó pè àfọlá ó máa pọ́bìnrin yẹn 50 times in a day. Àyíkí àdé ọ̀nbẹ ìwí ní bí o ò ní jẹ́ kó wá fẹ́. Àyíkí àdé ìwí ní bí o àtàwọn eléyìí ò lè dọ́gbọ́n o ló jẹ́ ìjà pa o kò lè dọ́gbọ́n o. Wọ́n ní ìjà pa ọlọ́run jìrà bù wọ́n ní ìjà pa. Àtàwọn eléyìí ò lè dọ́gbọ́n o wò ó kójú ẹ̀ kò lè dánmọ wà láì ó pẹ mẹ àfi bí ẹni pọnmi sínú apẹrẹ òrè. ìyẹn náà ti mọ fóun ò lè roko ṣé ẹyin náà lè sọ fún wa pé ọrùn ní ilé ọmọ ẹ wà ṣé èèyàn tó ní ọrùn ní ilé ọmọ ṣó lè lóyún ni. Èèyàn kan ní àyíká dey is pregnant with snake in her tummy. Ẹ̀wọ̀n ìrọ́mọ lẹ́yìn ejò. Olórí burúkú ìfun ọrùn olóṣì. Gbogbo èèyàn ní wùnbù níkù ọrùn lòun ní wùnbù tiẹ̀. SOJ ní bad market session is a bad market. SOJ bad market ni o. SOJ da èmi ò tí ì rí kọ́. No ṣe ti ṣe ti àtà. Ìjọ tí SOJ múra sọ ní Saturday Sunday tá a lọ sí church àwọn Pastor Folabi ẹ wo nǹkan tí SOJ pè látòkèdè lẹ̀. Bad market ni tẹ́lẹ̀ náà. SOJ engine tó du bọ́dì lọ. engine gidi tó ju bọ́dì lọ kọ́ wa máa pè ṣẹ́sọ́ pàṣẹ ayé ìwé ẹni sùúrù o ṣíṣá sí àtàkẹ́ ti dé fàlẹ̀ nílé ṣe mọ̀ pé engine tó ju bọ́dì lọ. Ṣèbí ṣojú wa lẹ́sọ̀ tẹ̀ ṣe change ǹjọ́ yẹn bó ṣe jẹ́ pàlàjà ni bí gbogbo ẹ̀ ṣe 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 wọ́n kọ́nà. Bá ti rí wọ́n kọ́nà SOJ rí ẹ́ńjì tó ju bọ́dì lọ. No wonder títí sáti àtà fi ń bú up national progress. Up national. Ẹ wo ẹ́ńjì ni ẹ lọ fún ẹ̀yin obìnrin advice ni ẹ mọ̀ lọ fún bọ́dì. Ọ̀dẹ̀ mọ̀ lọ fún bọ́dì o. Ẹ́ńjì ni kẹ́ ẹ lọ fún. Bọ́dì ìṣẹ̀sọ mo rí o ni mo ṣe gbàgéré mo rí bóyá bí bọ́dì ṣe kí náà ni ẹ́ńjì ó ṣe kí o. Wàhálà kò sí kankan nu ẹ́ńjì o. Ẹ bá ń gbọ́ ládùn òfo.
Oh, that end of my soldier. Ending me, oh, good ending. Eh, come here, talk to me. Catch it, kiss it, catch it, romance it. So, kill that boy. Hey, you know I'm a body. Catch it, I'm a forward rumor. Ah, me, I don't know. My yoro, color on you. My baggy. Baggy relay. As a daddy, I change in front of them. Oh, God. He got a dollar and a gentleman, the gentleman. That's a deal, Kobawa. That's a deal. Amy, Osawa, giraffe, yage. Amy, Osawa, be a wobbe. What's a damn call that toy? What is a lily? What is a lily? What you said back on? Tell me about my dog. I don't know. Edro, Mrs. Pepper, you're that the landlady. Sister, Tata, she's got your Pepper, you're that lady. Oh, Bota, only a walk on, over from walk on in day, oh, no, I said. Kino, shall I go on? Allah, one. Show for me, get one, Yalaro. Kino, run for me, Yalaro. Ese je lo ga se ogo omo lo lo fe fun ale hey no no e ja ko re lori media e ja ko re mu mo fe fun ni kon le o ba se ye kini o ga be ko aju wa la e le ba ko mo fun se na ni le Niger o ga o oloshi ai mo ye le tawo ogbe be afara we te se titi afara we te se titi te fi owo jeun mo o forgive you. Basi we no sabi dress. Oh, what are you going to pay you? You know that no go yet. Ah, we forgive so sabe that they were new color. Oh, we forgive. You don't know the latest style in town, the latest fashion in town. Let me tell you this. People don't do to match anymore. Eh? Do you understand? They don't mix color like same color anymore. You mix the color. That is the latest style in town. You mix the color. Like one of my picture, if you look at that picture, I was wearing mustard yellow, and at the same time I was carrying orange bag. You make the color, play with it, play with the colors. You'll be surprised. Ah, italogo agbalejo won wo pa awon eleyi yato london lawon eleyi. Ah, if no be panadol, you no fit be like panadol kini esoje mura egbagbe e. E fin to kule. Ask you, be forgive some to say, let me get my. You don't come at me, I'm good. I am. I'm good. I am. He let you show. Be forgive some to say, but as I hear you, he let you show. But I know I won't come on that day. Go, while I go at the power. Go, share it or no? Oh, God. Ah. Oh God, mo ma recommend en gba lodo awon aye mani e olobuko tun gbe wede bi se san o tun gba gbe omo to wa lati Nigeria to ma wa be omo yen mo ni voice note na lowo go be na dead body everything be obile everything mama no bi se so fa sare o ni wo tan o ni duro wo tan o tan na la obile o se mo ko bi lo ntoju iya iya esa board o. I'm sorry for you. Ejo o anti asi ata fi obi le o eje ki ma eje ko fun mama lo ya ya wa lo nje nbi to wa o abi e sanu aje o obi forgive o lo to tu mama o tata ba nje ni ba mo o lo to tu mama to bi mama o e ba mi fi obi le o lo ba tan obi daye ori eja re ma wo be fi la ma wo be ni ko de. Ah, you got it. We photo you. Oti bagbe. Oti bagbe. Shoti bagbe. Shoroti. Shoroti. Yasha jeb. Shoroti. Shoroti ele.
ti ayo lo ri buruko obirin te korijo awon korijo wo ayin ka orun e logunju laarin gbogbo won eri ah soji eri soji obi aro awon kenke e a soji e fi obi le ara run kinki e bogi obi bagi so sha fe fi ebi pa o fe fi ebi pa mama mama ni orun ti obi ba ya wi ti o ba pada lo fun won lo nje nko mama ni for give well o ebo mi je ko bi obi sele lo ni e tun gba o ai ka de o no no show ni e o ga o aja ku buli eyin na e wa nu a ka ni o e wa nu a ka ni aja ku buli gba ni aja ku buli a se yin lo wa mi o se se mo pe yin a se se mo pe yin na wa aja ku buli wa mi o n ko ju pa mo aja ku buli o pe lo pe ta dera lo je ki mo pe yin na wa aja ku buli a se yin na so ah en so fra mo so danu mi o te te mo pe yin na so aja ku buli aja ku buli a se yin na wa a te te mo pe yin na wa opa lo pa ti ata o lo je ka mo pe yin na so aja ku buli o so pa abi se o so se gede se bo se da bi olongo yen olongo e bo se ri abi ke e je jo e wo fortent to so fun mama ko un wo sogan ni o din de abi ke ma binu ko foto sisi mi sita olohun olohun mo se sisi danu emi omo ogun o mo bi ta ti raso ni o mo bi ta ti raso ni awa se sisi ni awo lo bend down select awa se sisi ni wo bo se ri o dabi olongo wo bo se ri wo bo se ri wo bo se ri ajagun bully ajagun bully inspector ge olohun wo wo olohun e jo se nickname wa ko fa ko si bota ajagun bully ra so enu mi du pa o so du o du olohun ma ko fa to sisi mi bota ajagun bully igba ta wa nsoge ro ni wo wa ajata ajata e je ka ma la ajagun bade won ni ti dokas ajagun bully ni ti mi pepe ye awon ajagun po lori social media oh awon omo 1 million fe ye kan soso ki sa awon olongo seyin o ri pe ileke ton ma nso mo ji lajagun bully so mo run ni e lo so mo awon le je ma mo fun lo jagun to ngu ogun de we mo isata eh brother mi ni ye gangan awon babi gangan ole ibuku awon to to ya nse to wa lo ko yen o ni ko wo photo to n ya 7 years ago ta wa te photo 20 years ago si ta radarada ta wa ise si si fe mi olobuko wo balu ri ko to lo loyibo o wo plane ri o to lo awa wo plane Nigeria ka to lo loyibo Koye ajagun bully ofo lo se o sofo ni o nko photo sita je npe photo sisi mi sita ka won eyan wo ko ni ha ni ali se se ata piti woman olobuku awon male e wo nkan na radarada afi bi omi ewa o ni lo ba ko la je ba fo bi ewa si o je ko photo bo ta ko wo photo mi 20 years ago ko wa tun wo sin wa ri pe iyato binti bayi lo wa nbe binti bayi ni binti nge npele bayi ni madam o ga o o ma kan tu se so gan fi mo pa awon iya laye ohun lo ohun fe mo basun ni opolo opolo o nga roju boju lo lo mi ba se ata so di bayi wi so di ni madam go I can go back to Soji. E ya ka Soji ma sere lo ni yen tuba. O da Soji da lo da wa la ta le ile o. Olorun. O lo so so lo to lo. Ori esoje la ba da ogbe si. Tori esoje lo lo wa da to lo to lo bayi. Emi ni. Ayin ka de. Wa to wa fi eto ja mo mi. Ti a mo ko Soji lo da orun pepe yen sile le ni lo do orun to lo to lo mo da n gba. Woo! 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 Woo!
ogo wale mi leso je ba mi ko se mi eh so ji ayinde ade pregnant with you woman yen ti to ba wo to ba wo to ba wo show yen ni eni mi koni sadura fun so ji olohun ko le sun gan e fi po le sun ni boyo tin kedun lawon eyan se bota pe ka ro sadura fun adura to yen pe pe e du ma da mi le nbi la le yi o da adura to yen pe pe ni mo ti gba nkan te ba so awon ma ye di olohun mo number le yin e pe ni rai e pe ni rai mo number le yin o onile lu ba gbo nkan te ba so mo pa awon ma ye di emi gan ni le ti mo fe ta e ba fe ra le ko wa ra le emi gan ni le olobuku mo ni le mo ni le bada to ba ra le na to ko wo je pastor kesi ni na bo oju anu ewo bayi oju anu o ti fo bayi ti ka loko no ba tan oni gbogbo yin le fe gba number yin gbogbo yin le gba number yin o ati wo to ba ra le to pe ara pastor london to gbo wo ye bi ye je nka kule ti e biro ati ben suda e se da story ta fe mi e da te wole to gbo wo ati wo atale re ti mo pade party da mo tele ya mi lo party wa le gba number yin bi o ba tete pe mi ko je wa re ngo fowo mi se atolobuku te ni family friend yin ni to n ba yin ra le Nigeria to n ba yin ta se mo pe abi ke si sunkun ti e bayi nitori gbogbo owo to ye ko ma wole sowo abi ke lo ti n wole sowo olu nloyo iye si sunkun ti e asitakala be ba emi o ba ti mi o so wa o se mo pe mo si roro yen mo ni ti aunty kemi ba ti fe gbowo yin abi ke ma pe ni pe aunty kemi e je ki opolo yin ko ma pe o e fun mi ise because why earlier she ti o fun abi ke ni 50,000 wi o fun kemi odun loyo 250,000 e ri pa ye abi ke ti sa ah abi ke ma hate ju o ma hate e wa ni e wa ni ki kemi ma rogun fe teyin e gbagba bo je yin na nko ah o fe bo me pe taka ni pastor leni e o to ba wale mi to ba wale mi bayi ma deru fun lo leni o ma deru lo leni ma so yes sir ma kawo seyin bayi bi atole ma ma so yes sir emi mi ma lohun o ni fi sile sir pastor gba mi ni london emi omo yewe ni ti ni daru ko si sa si ata awon ma ye ika ni won o ah oyi ka di ma o oh wa dawo mo oh dawo tepi foundation mo body and foundation e oni packaging ni pastor ba gba mi o lo ba ni ile kan wa ni alakuko o ori receipt alakuko lo wa nbe igba ti mo lo le last year inu gbo ni songo lo lo inu gbo moto wo de be moto de be a park moto agbokada okada ngba ta tun lo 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 atu debe ki loruko be yen o gbogbo wa lori fo yi pastor ye mo ra yin o e mo pe mo ti fe gboro yin wori facebook e mo pe ele ma sort out ni lati bi odun melo nsin mo fun yin mo se fun yin mo ba yawo yin yawo yin te ba sun mo ba pade party about 3-4 weeks ago tati kan to mo we se birthday mo ba pade nbe e tete ya ara yin ni brain ti e ba fe ki gboro mi ro ba wa da si oro yen brother yen mo ra yin o e ma wo sutada e ma lo amuro red wa si odo mi ko ye yin te ba de wo Nigeria ma ni e wa keru le mi ni o e ma wa ko eru ni be se ko bata le ko ba gi te fa won eyan Nigeria in se pe fun yin o be fi mu creed mo ma gbe fun yin lo le o ka lo mo ta die die o pastor yin bu yin le pe o e tete ba ngbowo le mi o e ba ngbowo le mi se pe fun yin o ifa alquran se pe fun yin o olobuku ni yin te ba ri yin bi eyan lo na la se kowo fun yin eh la se ni e lo ba wa ra le olobuku ara yin o lo si yin eh igba ta pon yin le te pon ara yin lele olobuku to ba lo Nigeria mo ma didi ni ko ma bo nle mi ni mo ma ko eru fun gbogbo nkan ti mo ti ra sile temi fe ju lo le fun awon eyan mo ma sa fun ni titi mo sanda lati Spain e be mo pe Spain sanda yen pastor kew o ma ra re o o to te o mo ni alaide gbagbe wa layi igbagbe o igbagbe sweat mi ni o tete satunse o in ko bo o in blog re o bara re lori Facebook wa layi garani yen e ma le yan kan je pastor yo ba yin ra le o e ma fall victim o to ba de ba wa eh
Hey, my God, what I have come to be a beggar? Why are you to kill? You to kill? Ali ma ziri na zira ma zira ele ziga zira no sitting room me. No, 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 no. We're one chance in me. Hey, ali sitting room me by lo baduro si. Mama ba. Ali ma zira ma zira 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 ele zira. Ah, baduro si. Ah, walai wo ke wo kobi lo mi o bege o. Pastor to nke wu. Ya lo gbowo yin lo. Tete ba gbowo mi o. Inu ajale lo tun lo ra le si inu ajale ile 700,000 inu ajale lo lo ra le si ori receipt alaku kan lo ko sibe igba ti mo lo eko ni last year songo e je wa photo yen si ile change ni ile change lo si songo ah e ma mo pastor yen ah ah because o ti pe die mo tin so fun die die o ti ni tori afoju lo jo se ku tori aditi lojo se nsu ale mo pojo fe nsu pastor kewo mo re o yawo e mo mi ori mi about 3-4 weeks ago tete iba ti ma lo nigeria to ri pe mo lo nigeria na so pe en tawon ma nko wo fun ko be mi se ro le eni yen ti ku mo tun ti se fence mo tun so wo fence wala wo odo ya re mi ti raye ti eni o mo pe mo tin won e ti pe wala odo ye ijo n ba ro ti te ti se san lo kan bayi se san 2minute.com 23 minutes ni 2 ni 2 2 minutes en to birin ko lona to je ko tin da sara eh obirin ko lona ko birin ma ti fowo kan were lara da yo ma da ni dida ni asi bi omo to se fe soro to npo fono pastor ke wo to te e ba wa lori line to ba pe 2 minutes ni e fowo boju ke ku o awo lawon 2 minutes line wa 2 minutes vivo o doji ah o do le wa ka ma mo o le ma hide there. I should give you the pastor's name, your money will be paid asap. Ah e ma worry asap e ma worry SOG a ma sise yen mo ma pe na mi ba pe nsin e da se wole e answers at in gun fumble eni se lowo le da sipa ise po ah ise x bi wa lai I said, ni defod ki ma lo se we fun olobuku ni e o je palasaya in to bi ni fi n to lati eyin yin fi won yin fi won o je pelere ya ayin ta lo ko ba fa welcome on board bi bo le ti ri ba fa yo robo is minute mami oni pasa robo is mami awon pastor t'olorun ti alaka t'olorun ti gegun nu bible ati quran ati atade lo nse show lo e je kon ma se show lo ah lara o ye ja mo to so o e ja mo e ba se show lo na orun mi ni ewo orun ni ewo ani giraffe ni ke ewo orun ni ewo bi orun to lo yin na ni e ma wo bo mi e wo mi no bi soji no an te sa ta bi soji se nse leni ni yen o ko orun ni e wo se bi be yen si orun yen we ni soji se nse orun lo wa yi ka kiri paso ke we te o e to te o ye yin na la ma si soji pa yan leni yi ẹni wo anyway, eh fasaye e mo ba type e lo se so fasaye ni olondo ladofo bayi olondo ladofo o loko ladofo a je ko isata loko ladofo mo te ma pe loruko yen mo na mo ti fun loruko na national ni Operational. Ah, ti e mo pe
mi igboruko e bota lati jo ipo un lo gboju mi bota e ja phone no publicity die eh e jo se ba sa fe da photo wone nbi to ti wash national yin atawon fi la yin be le mi fe awon be le mi fe ka ye le baba je lo didi bi po ti deactivate account e Samuel ko a se ko ti e le laarin iseju melo lo ti awon temi o ye gbo ri wole o ti ju info e si mi ah ko na chona on ni ti gba yin up national progress progress wo de tu mu something red wine emi na ri pe si sasi ata tele yi he mama wa lere ni ko je ki je red wine se lo yi ah e ba gbo ba soro soro di ma fe soro gidi koro ye ma wa life for ta pe and eri pe mo so Ghana mo se de Ghana eli ja eli mi o eli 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 mi yo sise re alive e ba fe so Bangladesh n bere si ni so ni lori red wine yi na be ni mo so ni I got it. Gbogbo fife la go ju ko ju bi osu meji abi meta lo o pade mi lo se o se keje o gbe mi lo le lawyer ki ma se we fun olobuku olosi aye re se baje ni o o se bere ni o odun wo lodun na eh you got disappointed me eh you got disappointed me eh moju lo soja eh moju lo soja eje ma lo mu eje ma lo mu national Eje wa lo mu national yen tun dudu bi o dudu ko tun ni gbase brother mi ni rara mu nkan ni da mu nkan kan mo kan rara mu die die e ri pe ayo kan ti mo ti mu lati nkan na lele when mo dupe pe ti dash ayike ade mo ti da region ayike ade ke lo ayike ade le be already wo olori buku ole o beyan laarin ose kan o ti gbeyan lo sodo loya ole ah ondo lo e ba wori mi se ge ni sister se npe yin o ba se gbiti abi brother de ni se npe yin tin ba se tan ma pe yin mo ti lawon info kan lowo tele mo tun fe gba mo ni tori mo mo pe yo sori buruku nda kan lori facebook yi wa lai sesan mo mo po ma wa lori facebook because ibi oro ti okun e lo ma nda si bi obirin lo se ri ibi to ba tin tu le lo ma nwa ko ye gbogbo gba ti mi ti join facebook ma ri comment e o ma flow bayi lodo abike ko ye ma ri bayi ni oruko e gangan lo ma gbe wole ibi to ponude oruko e o ti wonder fake profile si awa ma fish e out ma worry o me mi na ah o mo and that's that mo je and that's that e je ka yin ke ade ko ma mu lo se mo kadi ta ma lo ngba kan yen eleyi je yi o je elewe jewe niyan elewe jewe elewe jewe omi yin wa nbe e je ko ma gbe lo bad market lawon mejeji e ja so to e ja so to eyin na lo ko oro e so to to eyin na lo ko oro le ai ka de mi lady ah ah e mama gbe se so jejo lo boko bi ti eni ah abe ni se concussion lo se ni lady ni kanati o gent lady ni mi atisan finally atisan awo ta le yi soje ni mo de ma se show fun soje ma ta isoruko soje dagboro ru e gba mi soje lo ko ba mi o olohun e je fi eyes si Anti asiata. Anti asiata se ti wo game kan to nlo. Soje at
so malalu barika game for monkey card game e ti won ta do funje to se funje se competition mo kuku round mo kuku round medeji Oh yeah, stop game yen o. Come on, fi ba wa lofun je lori media o. Be lo na fun mi se tolo. Tolo kilode. Gbogbo awon ta kin sunpon mo ladugo wa kini ka se. Ki lo sele. E ma fi ti ko ba ti wa. I want to go and watch SOJ show. SOJ tu ah SOJ. SOJ aje aso kokun na o. E mo pe yin le ta ija de. A ku se me ba ku fi ta le. E ko ra mo. Sister Kanat, e ba so fe SOJ. SOJ lo shine card emi like o ramo so SOJ ni lati ba mi fight back ni o in a bigger way give me awon mi ma re o funfun nene emi o si nbe o awon mi re awon awon national ni mo no soke national ni national ba le face mi ko si wahala but ise riji wa mo yonde fun SOJ mo fa le soje lowo ko lo nse dajo laarin awon meje olonje sonu olonje iya iyen lo you know alubari ko me sabod o le soje wole igba to be wi pon mo pa soje oh my follow me baje coming for you mo aderu emi ebu jo bi alaya bi oke Ajo mele do le rabi ke ko da ko mi bo da E mo nkan to ma lalu bari ka bi le soje wole a tun ma so pe ade mi mi o le forgive soje pelu pomo kika yi ma le ro ibo la won wo yi ti jade Za kana te ba be soje o O e woni ki yo ko buyan ko je ko to lori e to si ma ma ko ti ma ma yo ebu ki lo de a ti so pe nta mu la en ti yan ba le mu ni yan ma le di mo o ti da mu meta la e o to be ko le mu emi eni kokoko la ro ta ko mi le pe kana ti omo jeje ni da pa da iwa le le yo pa wo ti o ti ri omo rogun ni e tori ko le ye so de bi ti o yo flower I'm just after e gbo se mo pe rival eyin mejeji rival olojududu bi o bi odubu esu Ah, la le ba fi biwo lo buku ta la ye ise pe fun. Ala mi bi ya lori buruku. O lori buruku le ise ade. Ah. E wo mi o le re mi lo mi. E bo ko ri e lo fi fagbon lori Facebook ni. Ori e lo fi fagbon. Ori e lo fi fagbon. Gbe le ko me bo lo ma ma se kiri cho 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 cho. Ko si ti so pe gba ti gbogbo eyan fun omo. Epe lohun mu lori media. Eh lohun je atorun e to jogun yen na da atoku ma ko jale ma jogun won deport egbeyin ni deportation lo ma last oro e ayinkade ilego ilego lo mo lati re awo ti ba mi ki le poruko e na o aso je fun lo kokon le ni aso je ijo ki lo ruko to nje type e aso je ki lo ruko awo ti da be ti go Awọn ni fila benti go kilo gba awọ Araisa o ma Araisa kilo gba awọ Up national ni Up national ni o ma se o Tẹni ti ba roruko yi mo ba ro ti olobuku sesan 2minutes.com Awọn ni comment so lo wa O le mo jure nsu ko birin loyun O le se alatorinrun Mo ma ran ti ba ti roruko yi za Kadija ma ran ti were yen mo mo pe ati ko ru e yo tode yo je bu Ayikade mo ko bo ni mo ko bo e mo ko bo ni ayikade ha mo ran mu ma lo illegal immigrant e mo ko bo e lo ba tun o lo si iwe oniwe to gbe ko ya te te da pada iwe oniwe to gbe eh e jo e pakuru mo ijo yi dun e ma stop jo iwe oniwe to gbe ayawe lo te da pada ayike iwe oniwe to gbe ya te te da pada This laugh is awful. Papa, I'm so you love Papa for me to ale. Eh, I love that man die. I will lay. Mama, go like they send account number. Mani, I pull off a bro. Yeah, bro, it's the better. Mani, my worry. Why shut me down? Like they, don't worry. Send your account number. Eh, I'm so love to ale. I'm just like I just do.
Agbawo ti se nkan kan gbọyun dada.
Emu ni agbawo to. E fi lusi, e fi lusi, e fi lusi asasa. Emu ala elegun si o. Number 1. E duro. Awo ti kanat. Number 1. Ifa kanat. Eh? Iwe oniwe ti won ji kaya tete. Kaya tete gbe wa. Iwe iwe olobuku were ti won ma ba sun shop ni akin yen ki loruko ya lejo. Ki lo fun ni ma lejo yen na e ba mi duro. Alejo were ton ma ba sun. Alejo yen mo ni sori e na lowo o to n gbona feli feli o. Olobuku e ma gbo. To mi leyin ko ko sabe pilo yin e de dati ta ko mi mama fo yin. All this is agota. I fall for this your group. E ma gbo. Jeje mi jeje mi. Jeje mi mo joko ninu ile mi o. Mo si je bi se na ni. Ibi kibi ta ba wa anywhere ta ba wa story mo nka wa mo be ni. Won ni bi ti kini kan ba wa lo je o ti wa ba. E mo gbo. Sister de ayeru ki lo ko awon yin o. Ati alejo, alejo acne ki lo ruko awon yin. Won se run bi ti harara bi awon omo alata bayi. Omo alata gan posh nsin. Ki lo ruko awon. Atoku mo ko amonrun mo lo. Were to wa ni acne ki lo ruko awon. Se kini ka alejo ni abi nbola alejo ni olu aye do se to beyan mejo kun ninu shop le nso ah amada fun yin o inu mi ma dun ma don jasi o inu mi don jasi o mo da baje ni won ba ni won ni brother yen ba wa o won ba ni awon duro de awon fe duro de yan kan o ni won ba de ni ko joko ti iwaju shop alejo ni ma yen ba joko Elele ni to de nda epon bole fun alejo. Ohun lo ni ki ma ye joko. Ki sa alejo lo ni o joko. Oni ni eni to nda epon bole fun gangan yen. Eh, oye yin, awon ti a gangan. Ola won yen wa fe lo si artist lati Acne. Awon fe lo sare tu wo bi o se da. Won ba bi o se da lo. Won ni won ti rin bayi, won ti de Acne Central ti won ti mu training. Oni se lalejo se lo mu ma yen o de ra fa lo inu toilet kan wa leyin shop e o lo de fa wo do ye but ai ma gbagbe bus pass ni la karaba to lo ba lo yo die fun na lejo ba fa ma yen wo toilet o that brother e lo gbagbe bus pass o lo ba mu bus pass lo ba n gbo hin hin eh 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 hun ha o lo ma je baby ko mo de bi sere ai je baby alawo no ba ni koju mama ri bi gbara mo ni gbara logun e ni brother yen na ba se bi eni pe on ba to ariwo lo e mo pe te ba n gbo strange sound ege ni e mo to lo ni brother yen ba to sound yen de inu toilet o ni won ba si ilekun mo si eni ti alejo woman yen yo ti ni HIV o wala gbogbo e ko te ba n gbo e mo be se n depon bole eni kini faabu lobo ke mo depon gbogbo bo te ba ri e mo sara ile n yo eyan to se pade to joko ni shop e to tito 20 minutes o ti gba gbogbo ato awon okunrin o ti donate e won ni ni ma yen ba ngo hi ha o ba la boda e ma la won shi lekun toilet awon mari shi abi nbo la lejo eduro fisasi ata iru windi to sonu wo niyan na ah eyin na wa nbe be npe mo wa nbe njo yen gan ni bi ko fe soju mi o e wa mo nkan ah fo mi ku o ti get mi but that yen go no it ko da ba alejo get yin at the end of the story omo ya so go get yin o get yin pa o ni eja pa sisasi ata anu aje de se mi ibi to get yin si yo da ai kale yo ma ye kilo aya e wa nfi ajasi ata e bi won se ye omo ya so go get won final eh alejo ameyin na baje sha ki lo de eya sale lo se yodi en te mo bi te bi bi ki lo de be lo se bayin le to ni awo yin pe sina lobby ni anything ja postina eyin ja anything together ni
Ah, e tu gbona ni London o. Awon okunrin kan ma o ba won owo bo ofe ni. She won so ni story ton so lojo sin. Eh? She ba si ri e papa tu. Alaja Islami aso. Bo se ma nlo ato awon okunrin. Se yin ri ko bota ko wa di bank e ko possible. Eyin okunrin gbogbo oboko. Aja is always aja ko noruko meji is dog, properly dog. Aja lo nje. Ki lo de? Eyin okunrin na anything te ba bi baye ma togi si ni. Eri ja postina. En ti o mo bi o sabe fun ni 1 second, ona wa ndun bi ekute ni awon ringi to lori buku kan de ma wa lowo ru awon yin. Awon ringi to ton fin se pe fun ringi to. O ma wa lowo ru awon yin. Well, Olorun a sanu gbogbo eyan okunrin. Giraffe lo face soji. Emi ko ni soji o. Elepe ise were omo ya je. Aje to tun bi eye. Ayin ke ade je kin so kini ko fun e. Sori gbogbo epe to ba se ni ale yi. Ko se ti o me pe ise o. Se mo pe kana ti n se iya laye epe to ba je ti epe. Ori e lo ma fi gbe. Meta kon ni mo kon fe so fun e. Sorry sisa se ata. Gbogbo epe. Gbogbo epe to ba ti enu e jade si awa ta so ni ale yi ta jo mewe ko ma je titi e ko ma je tawon ebi e gbogbo awon to ba ndun won e gbogbo nkan to ndun won e ninu ko ma je ti won to wele pe ise were ni e. Itori to ba se pe were kan ha omo ma be wan bi to da o ma be wan bi to da to ba fun mi le pe ma fun e le pe ma re generation ti o ti wa le aye ma ki dele iran pe iran diran ya la ya ku baba nla ku baba e baba nla ku baba grandfather e ma ki dele. It's more better ko kasara o nitori wo na o nse ya ti epe emi de ko ni mo ba ti eje o emi ko ni mo ko be o emi ko ni mo dile omo emu o emi ko ni mo ni ko fi le omo esowo o emi ko mo ni o fi le omo ewe gbe aje o emi ko o emi ko o soju lo so be fun e o ko lo face e ko lo na soji ewo. Awon lori buku to tun do lowo yi awon egedun ani kokoro lo kunu spam won ato won o tun le domo awon ni 2 minutes laami a second won ti da gogo towo won le ani ton ba da spam won sile bayi o buko di ohun de ni o safe ti ara e gbo. Eh? Olori buku ole ti sister Isha ta fe laarin ose kan. To ni ko wa lo se we fohun, o le ole. Oh, up national. Alaye baje. Ma lo sisu awon ile won ko lo ba won te won boyan ma se we fun e. Emi o so pe kiti yin ma baje, we ba se gbe wa le se ma gba. Oge gan. Oge pepe ye. O ba se gbe wa ni mo se ma nda pada fun. Mo ma nja pa ni to ba ngbo ja pa. Da pada gidi wan bi bai. Da pada buruku o wan bi bai. Ke sa for 40. E ma gbe were de bi bai. La ko la wa bi ibon o, awo sa o. Ko si nkan to nbo ti le o gba o. E tete ro ri dada.
Emi o sa gbe ko mo buruku yin ma to emi oni ko ma to ri bomi gbona o a si isua e ba du fe gori yin gbe pe ko si nkan to n se eyan te ya tete gbo iki lo nla leleyi tori mo mo po ma ma fo ni ta mi olu nla ya alaya gbigbe o le ole pele ko si problem mugun e lawon maye ma gba lo ma collect ti e lo o n gbowo le lowo won ni eh ko si mugun lo lodo awon mewe awo nowo ta wa fe fun iwo na mo ko sunkun ko sun eje awo won ya laye ise eh bowo e ko so pa nowo anowo na nitori awo nowo sara sori la mi po osunkun bi egbere o kan sunkun kekere $1,000 lo mewe fun e to ba sun gorodo mu nko pelu $600 ti talasha bi o so bi pe $2,000 ti joko si e lowo oloshi epo wa ta wa lo ma bi e lere epo atata wa lo ma bi e nítorí inú $600 owó aláṣàbí tó gbà ibẹ̀ ló ti lọ rògún fe jẹ́wọ́ fáwọn ọmọ ayé jẹ́wọ́ má fi tìjú karùn-ún ògún fe tó lọ ráyé tó bá jẹ́ kò ní bẹ́ẹ̀ lára mu torí o lè ní ẹ́ ó máa gbòdì lára ẹ̀ ó lò ṣì gbogbo yín ẹṣú ara yín nǹkan tó bá wù ẹ kó o fi owó táwọn ọmọ ayé bá fún ẹ kó o fi ṣe wàhálà tí ẹ nìyẹn tó báwọn yẹn tí wọn ti wá gbajúmọ̀ débi táwọn èèyàn wá gbajúmọ̀ dé ibi tó bá dẹ̀ wù wọ́n kó wọ́n ti nítorí pọ́n fẹ́ mọ́ ọmọ ewé wálẹ̀ owó tó yẹ kó dá fún ọ̀gá wọn àwọn àǹdà fún kẹmi à ọgá o ẹ wípé ebi ló máa pọ̀ ga wọn kú báyìí ebi ló ń pa mọ́nàmọ́ná kú ebi ló máa pa kú tó dẹ̀ mọ̀ pé kò nọ́nà míì àfọwọ́ orí facebook yìí náà ẹ̀yin wá lọ ń ṣe fàǹdà ẹ wá ń bọ́ mewé tákà tẹ́ ẹ mọ̀ pé àwa jẹun kánú àwọn ònáwó tàwa fẹ́ fún kẹmi èyí tó wà lọ́wọ́ ẹ̀gbọ́n afẹ́ gbà padà yẹn tún ń kọ́ tó bá ṣe gbà a fẹ́ gbà wàláì tí gófò bá dá owó yẹn padà máa gbà wàláì ẹ máa tákà wèrè tẹ wálé ayé yín wá tákà ẹ sì máa ta mọ́tò o èyí tó bá ní mọ́tò inú yín kó lọ tà á ọlọ́yàn labalábá wò tí ẹ ní tìjú ń tì ẹ́ 23 ẹrù o ti ẹ ní tìjú kó kú má fún rárá gan ṣé kò bẹ̀ta ìwọ ń tiẹ̀ naomi ayé ẹ má bàjẹ́ o 23 ẹrù o rí kéké mi náà sọ ni àṣà àwọn wèrè náà máa ń ṣọ̀rẹ́ wèrè bọ́wọ̀ ẹ ṣe mọ ni gbogbo yín ẹ kú òṣìlẹ̀ ẹ máa ṣe wèrè yín lórí mídíà ẹ jọ sí sásì àtà ẹ da píchọ̀ wọlé fún mi ṣe ti gbọ́ èyí tó ṣọrùn bí ọrùn ràkúnmí yẹn tiẹ̀ ẹ fi yẹn sílẹ̀ ọkọ yín ọlọ́run national yẹn òun ni mo nídìí up national ẹ jẹ́ ká kì délédélé ẹ jẹ́ ká bá wáṣẹ́ yóò bá níṣẹ́ lórí mídíà ẹ jẹ́ kó lọ báwọn ọ̀rá ìsà kó lọ máa tẹran ní wúlíṣì àbí báwo lọ̀rẹ́ mi ni kinní ṣe máa ń pè bc ẹyin tèmi ẹ kó àtàárọ̀ jàre sísá ìsì àtàrà apá yín lẹ́rìn on try ẹ bá mi bẹ sọjú kó wá ṣe ṣó fún up national ó máa lè kí délédélé ẹ mọ̀ pọ́n mo jẹ́jẹ́ ní kánáàtì èmi máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni ẹ ṣàdá story síta ẹyin tèmi ẹ yé kí n fi yín sílẹ̀ a ti gba gbogbo táìmù yín lé nìyí ẹ má bínú tá a pẹ́ lórí ṣó.
Shona progress. E se eu adupe o, e ba aso mo kemi o. Certificate wewe to ngbe kimi ko wa fi TM wa. O no fe bi te sabodu. E sabodu ati salaye bi ti fun. Iwo no wa fi TM wa olori ibu. Olorun oni skin bi skin bi skin awon Chama, ok, certificate to ni ni certificate wewe. Ai son to wa la re. Ya, yeah. O ni certificate temo e kin se mistake. Oni oni oni. Ya. Yeah. Eyin na sha ipodun kan na fi gbe lo sogba wewe yen kemi oluloyo ni mo nso we eyin na sha re ya olori buku to bi mo fun baba e ni mo nso o oloshi oni ace HIV we ni mo ace ni ti e won ba bi e da ko wa se wewe ko wa soshi to nse tele ayi e ma ta ni iwo te mention e sabodu lowo yi ile aya ni e lara lori media olori buku onibara alaya gbigbe oloshi alawo sisa oloshi omo baba foju omo baba ole baba njale omo njale koni da fun baba to ba tun bo sita koni da fun baba afoju to ba tun bo sita iya e afoju koni da fun sogbo gbogbo yin e ma bo block e ti ba ti bi message e ma block e olori ibu ni won o le se kan ma wa bi bai mi o mo boya mo pe won ni awon olori ibu ko awon taye ti fashion mo aye ti fashion mo aso o ti faya mo yin lohun ko ni da fun ga yin pepeye ki le wan bi se mo pe yin ni se lati gba ti mo tin se show iwo to ba comment o shin bi bayi ara ma native ni ki lo de e ki ri bi ton ba tin se nkan re ni chaabu yin ni e ko si lo ka jadanu ti ba bu yin gan ki le fe se koni da fun ya laya bi ke wu iza bi ke ogun lo ma pa lo ma run mole ti ba bu yin ta ni ta lo je gan oju ekun ti o lai sawo oni da fun yin ko ni da fun ga yin sopon lo ma pa won din won yen ni jere e si ere ni ta lo pe yin bi seyin o ti e noju ti ni e kin duro si bi ton ba fi yin si ni ki lo ta yin lara nsin sawala ni ke lo sanwo mugun fun ohun kemi olun loyo ni e ya were ni e de duro lori platform yin awa wi ton ga yin wa sunkun leni ko so nkan to nta hun lara awa mo nkan to nta lara because why o ti gbo nja le o ti gbe fun kemi olun loyo iyen lo sunkun nkan ta wa fe ke se un na le ti pada wa se yen ehn o ri pa wa gbon ju yin lo ana wa la ma pa yin se e ma sare moto ba e ko lu keke olohun o bi yin ti bu ah eh ipo lori buruku leyin ni o ti gbonja bi ke o ti gbe fun lo ngbo ke danu abi ke pele ku ti e happy hand foundation folding hand pele alesi ko lo pa kemi olun loyo nkan to le je ke bi ti pada niyan ali ashi o ye ko yinbon fun ni o ye ko ba ti e je ni so fun eni 50 o fun eni 50,000 ri o to lo ma fun kemi olun loyo 250 eh o wo egun eni were lo ji o en ti o sise to je pon do mo egbe kota ni owo diwon lo lo ji o iwo na nso fra papa lori media o ga o iwo na nso fra papa when kemi mi oni boje je e ma san e san dada owo omo go ni e ma san olohun ni pa mugun kalagbari le ma se kini awa mo pe tesa eyin na mo pe tesa bodu ba ti le soro bayi a ti fa yin sirin ni awa mo eh awa mo pe tesa bodu ba ti soro bayi a ti fa yin sirin ni a ro wa ni rokun yin ko ni radiye e wa ma sare moto e wa kolu keke
É, me beije, sabe, né? É? Egbo pe e sabodu fun ni $600 lasan gbogbo yin e ngba le ngba ona kiri e to ta se ni ta se ni e to ta ye ringi ta ye ringi ki lo de eh e to lo ko owe owo ile ebi ton san iyen le ashi ni mo nso o iye e ma je ebi apasege si e lara. É ma binu temi ti fowo yin se kini o ti fi rogun fe e gba be olori buku to pe be ni ore kemi iyen ni Dublin oloyan labalaba to lo ji oti ni party mama iyen Naomi Manta to lo ji da Dennis ni party mama ole ore iyo re akoba ni o kin yara won e ri ra yin. Iye gan $23 lo fun gba to je pe le bi niyan. O tun je best friend di Kemi niyan o. Wewe man so be wewe no. Awon mejeji bi ba won. O nice na. E wo yin temi e je kin fin ile. E ye kin toju eto ku. E se gan ni mo dupe lowo yin. Eyin na mo pe Kemi ma jade na. To ba ti jade, to be mo se to ba tin jade ba a ma ma fun won eje ni. A mama dabu eni. O ba tin jade bayi. A mama fun e je ni mo mo powo ton fun e wa to fi mu gba na tan wa tun to pada wa ma sunkun bi egbere. Olori ibu a ma seju bi bebi alawo. Bi wiper oko. My madam somebody please. I'm kule fun e. Olori ibu oni Yoruba ti patipo on Yoruba sonu. Alaye dori kodo. Eyin temi o daro e se gan ni mo dupe. E se o bye for now, good night. O daro. O dabo.